ní pé kí ni billboard yẹn fẹ́ ṣe fún wa nígbà yẹn publicity, which is what VDM is doing now. So níbo ni ọ̀rọ̀ jẹ́ kán drag yọ̀bí tí bá yọ̀ ń bẹ́ àbí ẹnìkan rán yàn láti sọ̀rọ̀ nígbà tí kì í gbé gbogbo wọ̀ nílà káyè. Afẹ́rò àwọn rò pé bóyá fẹ́ ní ká ṣe bí. No, torí ẹ̀ ní pé let us listen attentively ká tó máa react sọ̀rọ̀. Ó yẹ máa sọ̀rọ̀. I was saying nígbà yẹn à ń wá publicity, and now what he's doing now is the publicity that we need. Ta ló ní èrò tó wà lórí kíní Very Dark Man? Nobody. Tó bá ṣe live about almost 8,000 people ló ń wò or more. That is the publicity we are talking about. 5 minutes. Láàrin 5 minutes. Any more than láàrin 5 So you see, tá bá ń sọ̀rọ̀ kí ni VDM ṣe ń ṣe yìí, ó gbé wa padà wá látẹ̀yìn, ó ń gbé gbogbo ẹ̀ padà bọ̀ wá síwájú. That was why I made mention of that pé àwọn billboard yẹn gbà yẹn kí náà fẹ́ ṣe publicity náà fẹ́ ṣe fún wa, and which is what he is doing now in a louder way. So I'm not ẹ má máa dẹ́ ká máa ṣe ọ̀rọ̀ gbọ́ ká máa níta bá gbọ́ tí ó bá yé wa, let's ask questions. All right. Now where am I going? Ní pé ọ̀rọ̀ yìí ó ti wà ní presidency as we were told, ó ti wà l'Abuja. Kí ni nǹkan ta need tí a fi ní dákẹ́ lórí ẹ̀? Publicity náà la need. And I will bring one example kan náà sí yìí kẹ́ má tún ṣì gbọ́. Tẹ́ bá rí nígbà kan náà à ń wò pé ó yá o tán bá lọ sí Abuja tán bá lọ ṣe world conference o kíní kan, but this is more louder now. Wọ́n ìta fi ń wo gbogbo ìgbésẹ̀ yẹn gbà yẹn, a fẹ́ ká ruwo kíní yìí pọ̀, a fẹ́ káwọn tó yẹ kó gbọ́ tán wà l'authority kí wọ́n gbọ́. Now nígbà tọ́rọ̀ ẹ̀ tí wá d'Abuja, kí ni nǹkan ta tún sọ wípé òkè o kí presidency kí wọ́n tún gbọ́ ọ̀rọ̀ yìí, kí gbogbo quarters everybody tó yẹ kán gbọ́ kí wọ́n gbọ́, and we are having it done now by VDM. Ìyẹn ló máa ran gbogbo iṣẹ́ tí everybody wá ti ṣe láti lẹ̀ ohun tó máa ràn lọ́wọ́ nìyẹn. Because in the last 2 years tí gbogbo wa ti ń pariwo, ariwo yẹn kọ́ ló mátà jù, because amọ̀lúwa tó yẹ pé ìjọba tó yẹ pé tẹ bá pariwo wọ́n máa tètè ṣe ń tẹ̀ ń ṣe ní ibi tá a wà lé ní ìkọlù yẹ ká wà. Please, ibi tá a wà lé ní yìí ibẹ̀ kọ́ ló yẹ ká wà. Bọ̀ wọ́n mọ̀ pé tá a bá ti pariwo tí wọ́n bá ṣe bí ẹni tó ń ṣe nǹkan kan o, tá a bá tún ti dákẹ́, àwọn náà máa jọwọ́lẹ̀ wọn ní ṣe anything until táruwo yẹn bá tún pọ̀ again. Bọ̀ kí ni àwọn ìgbésẹ̀ tá a ti gbénu movement yìí tó lè ràn wá lọ́wọ́ jù? Gbogbo àwọn bíi tí a rí pé kí náà ń pè yìí wọ́n ti lè rí ìdí ikú tó pa Mohbad. For instance, the driver came out. He talks about 3 a.m. Àwọn kan jáde, àwọn kan wọlé, àwọn wo ló jáde, àwọn wo ló padà wọlé, kí ni wọ́n lọ ṣe, kí ló ń ṣẹlẹ̀ nígbà yẹn. The driver talks about láti 9 a.m. lẹ́nìkan ti pè òun on Tuesday. Ẹ wá kó lọ report ara òun, ẹni tó ń gbé lọ ti kú. By 12 p.m. on that very day Tuesday, òun ti rí lórí Facebook pé Mohbad ti kú. Nọ́ọ̀sì tí wọ́n fẹ́ charge ó wá ní 2:30. Lóun débẹ̀ ní 2:30. Àwọn arúgbó tá a máa pa nìyí pé right person kan ni wọ́n ń charge. These are the nurse we need. Then the right thing will be done. Baba Mohbad fúnra wọn náà padà náà ṣe náà sọ sórí daily paper wípé Monday ni wọ́n pa, kì í ṣe Tuesday. The man must have seen something, and he has that opportunity. Corona inquest ń lọ ńgbà yẹn láti sọ same ọ̀rọ̀ ní corona inquest, but television station ni bàbá ti ń sọ níbi tí ò ti wúlò. These are the noise we need to make so that on time one day pick the right person. All right. The 3 seconds issue tó lè fún wa ní limelight ó ti wà lọ́dọ̀ ọlọ́pàá. Let us call on the police ká tún sọ fún VDM náà àwọn àdúgbò yìí ẹ pariwo ọlọ́pàá síta.
they need nǹkan tá a ní láti pè wọ́n ní ká pariwo wọn síta tá a bá ti pariwo wọn síta, and this man he has a larger platform, he's giving it. So tó mí pé gbogbo ń ta ti ṣe láti lẹ̀ tẹ́lẹ̀ ariwo ẹ̀ yìí platform ẹ̀ yìí ó ń ràn lọ́wọ́. So kò sí nǹkan kan tá a need at this point tọ́rọ̀ ti wà l'Abuja ju ká sọ pé ká kóra wa l'Abuja o ká máa pariwo. Ẹni yìí ó wà l'Abuja ó ń pariwo, he is doing what we can do. Tá bá sọ pé a fẹ́ ṣe rally ṣàfẹ́ gádà èèyàn tó tó yìí lórí kíni nínú rally yẹn àbí pẹ̀lú nǹkan tó ń gbé jáde yìí. So he's doing what we need. Ó ti dá íńtánẹ́ẹ̀tì rú o. Ní ẹ̀rín He's lọ. doing what we need. Publicity yẹn la need. So that presidency tọrọ dé ọ̀dọ̀ wọn tó wà lórí tébù wọn, wọ́n á rí i pé kò ṣe é faṣọ bò. Ìgbà tó ń gbé fóònù pàǹtí tó ń gbé lọ zone 2 ń gbìyànjú wọ́n ṣe títí wọn á rí i pé changes wà. Ìgbà tó yọ bọ́yọ́ wọ́n tún kọ́ wọ́n ní or whatever wọ́n tún dá padà sí pàǹtí kí la gbọ́mọ́ láti gbà yẹn. So that is what we are saying pé nísìnyí ta tún ti rẹ́ni tó bá wa pariwo yìí kíjọba má dáwọ́ bò mọ́lẹ̀, that we need the result, and that is what we need. All right. And that's my submission for now. Thank you. Mike. Mike. Ẹ káàsán gbogbo ilé bẹ́ẹ̀ láti ẹ káàsán sọ àkóso yẹn ní mo dẹ̀ kí gbogbo panelist náà àbọ̀lọ́run adájọ́ lórí gbogbo àṣẹ rí nǹkan tèmi kọ́ my own submission in this Mohbad demise òun ni wípé ṣẹ́rí mo fẹ́ kí lásìkò tá a wà yìí sìn mo fẹ́ kí gbogbo wa ká ṣera wa lóyún òṣùṣù ọ̀wọ̀, and then gbogbo apáráta náà láti gbìyànjú most especially olórí ẹbí àti àwọn host tó kù, gbogbo apáráta láti gbìyànjú. And then nǹkan tí Very Dark Man náà dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí ìkankan nínú gbogbo yín tí kò ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀, gbogbo yín pátá láti lẹ́sìn gbìyànjú. Àmọ́ níbi tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí sìn, ẹ̀bẹ̀ kan ni mo kàn fẹ́ bẹ̀ bàbá, kí bàbá jọ̀ọ́ gbogbo ọ̀nà tí gbogbo host bá ti ṣe bàbá, kí bàbá kí wọ́n ṣe kíni, kí wọ́n fi ọwọ́ wọ́nú. A mọ̀ wípé ọmọ wọn ló kú, ṣùgbọ́n lásìkò tí wọ́n wà yìí sìn yìí, ká sọ wípé nígbà kan rí bóyá gbogbo wa pátápátá a kàn ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni ohùn wa ò débì kan, ṣùgbọ́n nígbà tí Very Dark Man ti wá jáde báyìí sìn mo fẹ́ jẹ́ kí bàbá kí wọ́n ṣe kíni, kí wọ́n rẹra wọn sílẹ̀, kí wọ́n gba ìfẹ́ láàyè nínú ìrìn àjò yìí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan ṣe wọ́n rí èrè tó dára gbà látọ̀dọ̀ wọn, ṣùgbọ́n ká fi gbogbo sentimental yẹn ká fi sílẹ̀, kí bàbá kí wọ́n jọ kí wọ́n gba ìfẹ́ láàyè. Mo fẹ́ jẹ́ kí ní ìmọ̀ràn ti tèmi, ìbá dùn mọ́ mi nínú tí bàbá bá lè fi ọ̀rọ̀ yìí sílẹ̀ fún kí public handle case yìí, kí bàbá kọ́ dúró kí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí godfather fún public sir. Tí wọ́n bá lè gbà láyè kí public kí wọ́n gba lọ́ọ̀yà fún Mohbad, ìbá dára púpọ̀. Bẹ́ẹ̀ ni kí bàbá kí wọ́n ṣe ní kọ́kọ́ dúró gẹ́gẹ́ bí godfather fún public, kọ́n dẹ̀ fi public sílẹ̀ kọ́ mọ́ ajábọ̀ fún wọn, kí gbogbo wa pátápátá kọ́n jẹ́ ká ti Very Dark Man lẹ́yìn nítorí wípé kò lè dá ṣe. When we are talking about numbers, Very Dark Man ní followers gidi gan, and then mo ń gbà ládùúrà kẹrin ara kó má yá òun náà lò. Bọ́dà ṣẹ́rí mo believe pé tó bá lè rí ọ̀pọ̀ ènìyàn lẹ́yìn ẹ̀, hold on, ṣé ẹ gbọ́ wa ni. òun náà kò lè bá lè sọ pé bí wọ́n fẹ́ compromise. Bọ́dà ṣé ẹ gbọ́. mo ń gbọ́ ìsà. ṣẹ́rí bàbá kò lè jẹ́ kí public handle ẹ̀ for one reason ni pé àṣírí owó yẹn máa tú tí public bá handle ẹ̀. àṣírí owó tí wọ́n ná yẹn ó máa tú tí public bá handle ẹ̀. So
to seal the àṣírí not to tú public ò lè handle ẹ̀. olórí ẹbí ìyàtọ̀ sí pé àṣírí owó èmi ò tẹ̀ kọ́kọ́ believe pé owó ni because owó yẹn tó wá pé wọ́n fẹ́ lò síbi tó yẹ kó lò sí àmà ti débi tá à ń lọ. ok báwo ni because bá a ṣe sọ̀rọ̀ báyìí sí hold on. ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ni gbogbo wa ń sọ ọ̀bẹ̀lá láti. mo ń gbọ́ yín. ṣe ní nǹkan tó bí fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ tẹ kàn sọ ká kan chipping ẹ máa continue ọ̀rọ̀ yín ẹjọ́ ẹ má bínú just for 1 minute ni pé kì í ṣe torí owó ni wọn ò ṣe fẹ́ handle ẹ̀ fún ni wọn ò ṣe fẹ́ kí public handle ẹ̀ and at this moment àti kọjá stage yẹn kò yẹ yín now ṣe ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí bàbá bá ti gbé fún public láti handle àti máa mú Mohbad àti máa mú Darosha àti máa àmọ́ ní Mohbad àti máa mú àbúrò Mohbad kí lorúkọ ẹ̀ rán mi létí orúkọ ẹ̀ sí yìí àdúrà àti máa mú àdúrà àti máa mú Wùnmí àti máa mú Darosha àwọn tó ṣe gbòógì nínú fámílì méjèèjì nìyẹn tá a bá ti mú àwọn yẹn àti máa débi tá à ń lọ wọn ò dẹ̀ fẹ́ ká mú wọn bóyá tá a bá mú wọn bóyá ọ̀rọ̀ tún máa kan àwọn míì tá a mọ̀ tó wà láàrin wa because báwo ni dèní yìí mi ò rí bí tí legal team baba Mohbad tí wọ́n ti made mention pé ok nígbà tọmọ ikú tán nígbà tí wọ́n fẹ́ sin báwo lọ́rùn ẹ̀ ṣe kán sínú pósí báwo lẹ́sẹ̀ ẹ̀ ṣe kán sínú pósí kán tó sin you know so ọ̀rọ̀ yìí ti kó ẹ gbàgbé pé kí bàbá bá host ṣe àti kó level yẹn ẹjọ́ yẹn gan ti kó lọ́wọ́ wọn ó ti bọ́ sí state ṣẹ́rí gbogbo ariwo tí gbogbo wa ń pa ọlọ́run ti bá wa ṣe ibi tí ọlọ́run ti bá wa ṣe ni pé kéèsì yìí foundation kan ti wà nú ẹ̀ tó ti gbé wọn lọ sí court tí evidence tó lè sọ pé evidence yìí ẹ bá wa wá jáde táwọn bàbá dẹ̀ rí gbogbo evidence yẹn látijọ́ tí wọ́n tọ́ka sí ẹ má yẹ kí n tún gba táàmì yìí ẹ máa sọ̀rọ̀ lọ àti kò level wọn pé kan ṣe kinní yẹn you pass that area. bàbá ò lè support public kò dẹ̀ lè support ìdè kò lè support ìdè but ẹ̀kọ́ lẹ̀ bàbá máa padà bẹ fídíẹ̀mù ni nígbà tó bá dé stage kan. ẹ jẹ́ ká wo reaction bàbá bóyá bàbá tún ó máa padà máa bẹ̀bẹ̀ ni láti máa bẹ̀ pé kí ju ẹ̀ mọ́ go fà bó ṣe ń bẹ gbogbo yín pé ẹgbẹ́ ẹ̀sọ́ díẹ̀ kẹrẹ́ ń dákẹ́ bọ̀ pé kó lọ gbá pé kíní yẹn fídíẹ̀mù ò tẹ̀tí ẹ̀ nídìí anybody wọn because wọ́n máa mọ̀pọ̀ ni ó máa ń dájẹ́ ẹ̀já ni tó bá máa yọ sẹ́niwé ó máa yọ síbẹ̀ ni kò sọ fún anybody kan máa kó lọ bìkan ni kò nídìí anybody àbúrò máa gbá ilé gbélégbélé advice ilé náà máa confuse ó máa go ibi tó lọ ń lọ ni kò tí ń bu anything so ẹ máa ẹ̀kọ́ lẹ̀ bàbá máa padà máa fẹ́ bẹ̀ ó máa fẹ́ bẹ̀ ni pé ibi tó ń lọ yìí o kò jọ mọ̀ pé ó nídìí kó lọ ní ó nídìí kò nídìí gbogbo fídíẹ̀mù nídìí gbogbo wọn because tí bàbá bá wájọ́ sí ó yẹ kó fa àdúrà lọ́wọ́ dání kó lọ fà lé ọlọ́pàá lọ́wọ́ ni gbogbo kíní ẹ̀ pé ó yá sọtẹ́nu ẹ̀ ó yẹ kó fà lọ́wọ́ kó mú lọ síbẹ̀ ni bọ̀ kò bàbá òrẹ́dí àti ṣègùn yẹn láìláì because òun náà ti mọ̀ tọrọ ṣùgbọ́n in tó máa mú kó sọ̀rọ̀ jáde fídíẹ̀ ń fẹ́ débẹ̀ fún èèyàn ló máa bẹ́ jáde pé òun fẹ́ wá sọtẹ́nu ebi ya Mohbad ló bẹ́ jáde tó ń ká bòlòbòlò nísìn ó máa gbogbo máa bẹ́ jáde and again bàbá àti ìyá Mohbad ti mọ àjọsọ wọn tán ti jọ sọ lábẹ́lẹ̀ mọ nǹkan tán ti yọ kú tán ti yọ pa tán ẹgbẹ́ ló sọ pé àwọn ò tún sí ọmọ mọ́ tí ìyá Mohbad sọ pé àwọn ò ní sí ọmọ mọ́ yẹ mọ tán ti yọ pa tán ti yọ kún bọ́n tó máa mú kán bẹ́ jáde sọ̀rọ̀ ó máa mú wọn bẹ́ jáde nígbà tí fídíẹ̀ bá kàn lẹ́kùn débẹ̀. Dádì mi ẹ jọ̀ọ́ ohun tó jẹ́ kí èmi sọ ọ̀rọ̀ eléyìí ni wípé ṣé rí tó bá yẹ pé lóòtítọ́ àti ní òdodo bàbá ń wá justice lóòótọ́ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí ká tẹ̀ sọ wípé gbogbo ìgbìyànjú wọn níwájú àti ẹ̀yìn pàbó ló já sí sì tí wọ́n ti rí ẹni tó lè fún wọn ní voice báyìí nsìn irú àwọn tí wọ́n jẹ́ òsàngbé wọn tó ń fún wọn ní advice tó ń bá wọn sọ̀rọ̀ lọ́tún lọ́sì tí bàbá bá lè I'm just opinion náà ni o kò ṣe pé bí wọ́n pé mọ̀ pé program yìí náà bàbá náà máa padà rí tí wọ́n bá lè jọ̀wọ́ gbogbo kò sí ẹni tí kò ní àṣìṣe nínú gbogbo àgbà náà la ní àṣìṣe fún accountability a mọ̀ wípé wọ́n lè rí ṣe wọ́n dẹ̀ lè má rí ṣe ìdí tí mo sọ wípé wọ́n lè rí ṣe wọ́n dẹ̀ lè má rí ṣe ni wípé tí public bá fà wọ́n
wọ́n á sọ bí owó yẹn ṣe jẹ́, wọ́n á sọ bí owó yẹn ṣe lọ. Àmọ́ níbi tá a dé dúró yìí nsìnyí, mi rò pé a ti ní ìdẹ̀ for now. Ìdí àti ìtumọ̀ ni wípé ṣe rí ìrìn àjò yẹn pẹ̀lú Mr. Yomi, wọ́n ti bà ìrìn àjò yẹn jẹ́ torí wọn ò fẹ́ jẹ́ kí ìrìn àjò yẹn kó ní ìtumọ̀. Ṣùgbọ́n ní ìsìn tí VDM ti jáde báyìí ìsìn, gbogbo wa rí wípé VDM ó lérò lẹ́yìn. Àmọ́ gẹ́gẹ́ bí àwa tí a nífẹ̀ẹ́ Mohbad, tí a sùn tí a wo ní tìtorí ẹ̀, báwo la ṣe fẹ́ support VDM tí bàbá ò bá tiẹ̀ bá wa dá sí, tí ò bá bá wa dá sí mọ́? Because nígbà tí mo gbọ́ program tí VDM ṣe, ó ní the next plan òun sì ní pé òun fẹ́ competition. Tó bá write petition yẹn, àìmọye petition táwọn èèyàn náà ti kọ against matter yìí tó jẹ́ pé at the end of the day wọ́n dáwọ́ bò ni. But báwo la ṣe fẹ́ ṣe tọ́mọ yìí máa fi rí ìdájọ́ òdodo gbà? VDM nìkan ò lè dá ṣiṣẹ́ yìí. Even though gan sef issue tó ṣì wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí Mr. Yomi tí wọ́n ń treat lọ́wọ́lọ́wọ́, àwọn nìkan náà wọn ò lè dá ṣe. Mr. Latisne náà tí wọ́n jẹ́ táǹtọ̀ lẹ́yìn náà, ẹ̀yin nìkan náà ẹ̀ lè dá ṣe because ọ̀rọ̀ yẹn rújú. Mike, kọ́lọ́ ń ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ yẹn rújú gidigidi. ẹ máa gbé so ó kọ́lọ́ ń gbà wá. tẹ́rí ìyàtọ̀ bẹ̀ níbi tápò tọ́ làwọn èèyàn competition, tápò tọ́ ni wọ́n kọ́ mi sọ pé wọ́n kọ́ mi sọ pé òótọ́ irọ́ ni àbí irọ́, tápò tọ́ náà competition kan sọ pé àwọn kọ́ tí wù mí tí mo fi dẹ̀ máa yàtọ̀. tí fẹ́ bá competition òun máa wọnú ọ́fíìsì lọ bá wọn ọ̀gá wọn, òun máa wọlé lọ, ó máa wọnú bẹ̀ lọ bá wọn ní. ìyàtọ̀ bẹ̀rẹ̀ wo ti sójà tó lọ gbé níbí nìyẹn, ó pe ọ̀gá sójà pàtó bá sọ̀rọ̀, ẹ lọ gbọ́n tó sọ, wọ́n jọ sọ̀rọ̀ kó tó pọ́n lọ sọ́dọ̀ bá Bìní, wọ́n pè òun máa wọlé lọ bá wọn d'Àbújá, ó máa lọ̀dọ̀ ga wọn nìyẹn, ó máa wọlé lọ bá wọn. ó gbé sójà ni. àti Bìní tán wò àwọn sójà tó wọlé ní Bìní ẹ rí màá sí ẹ̀sìn kẹ́pù ẹ̀ ó ṣe sóyè pa àwọn sójà tó lọ ń wọlé tán fẹ́ gbà fún ilẹ̀ ẹ̀ fún àwọn Fúlàní ní Bìní. kíá làwọn sójà náà ti kọ lẹ́tà náà ti dá náà ti lọ bá ọba Bìní náà ti lọ ṣe meeting fún peace. so òun máa ń wọlé lọ kì í ṣe pé ó máa ṣe pé tẹ́yìn bá kọ ẹ tẹ́ máa dúkọ̀ ẹ máa pa lórí òun ò ní ìdájọ́ bá yín pa lórí íńtánẹ́ẹ̀tì, òun máa wọlé lọ bá wọn nínú ọ́fíìsì, ó máa lọ nǹkan tó kọ, ó máa gbé wọlé lọ bá wọn bẹ̀ ni. so ìyàtọ̀ bẹ̀ nìyẹn. so tó bá kọ́ ó pé kíní kan pé wọ́n níṣẹ́ lé lórí ẹ pẹ̀ tú dànù tó kó máa wọlé lọ bá wọn ní tọ́ba ó máa cast wọn out àwọn tó bá fẹ́ ṣe. so ìyàtọ̀ bẹ̀ nìyẹn. all right. gbogbo ẹ̀ lọ́nà á ràn wá lọ́wọ́. all right. Musa. Jẹ́ bá play kíní lọ. How can I get it? I am on the island. Prime Boy did say, I am coming to get it from the house. He said, how can I get my bag? I am on the island. Prime Boy refused to send Mohbad a message because him and Mohbad don't get problem. Inside the phone, friends don't get issue. You don't go want to talk to him first. So he decided to reach out to his wife. Obviously, Prime Boy did not want to go to the house because of the previous beef, Wahala, when he get with Mohbad, the argument they had. So he didn't want to go to the house. This response from Mohbad's wife showed that something had happened. Because why is she not responding with something like, okay, I will look for a dispatch rider to send you the bag? She quickly responded by blocking the thoughts of Prime Boy of even thinking of coming to the house to go and pick the bag by himself. So she said, please don't come here for now. I will let you know. This was on the 11th, a day before Mohbad died. And the next thing after this chat, the next day, they just woke up Prime Boy that Mohbad don't die. So the last time Prime Boy spoke to Mohbad was on the show. Again, if not that something had happened, Wunmi would have highlighted reference to the quarrel they had on the show. Something like, don't mind your friend, forget Mohbad, don't mind him, he's sleeping. You can come home and get your bag. No, but she didn't block the boy from coming. Think, it only means that this boy don't buy as at the time. Now, how did Prime Boy get his bag?
Prime Boy then reached out after she sent him this message. Prime Boy then reached out to a ṣe bọ́jọ́ Monday ni Prime Boy send the money ni ọjọ́ Monday ni Prime Boy send the message náà ní kó má wá. Ẹ̀gbọ́n Kúnlé o. Bẹ́ẹ̀ni ọjọ́ Monday ni. Bẹ́ẹ̀ni Ọjọ́ Monday. Àárọ̀ Monday. Ìyẹn mi pé Àárọ̀ Monday níbi àárọ̀ Monday bí 8 o'clock Wùmí reply ní 11 sí 12. Yes, incident Mohbad ti kú ní gbogbo ìgbà yẹn. Wọ́n fẹ́ jẹ́ kí Prime Boy involve because wọn kò sínú game yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó sáré wá ni. If not, wọ́n fẹ́ carry along. Not ṣe block Prime Boy. One be 1 to 12. Yes. Wọ́n block ńbẹ̀ yẹn ni. Wọ́n block Prime Boy. Wọ́n fẹ́ kó involve. guy named Lifestyle. Lifestyle then said, I have seen your bag. And I said, but I am leaving the house now. Lifestyle left. Now give Prime Boy a number of somebody in the house. Now that person that went to the house to collect the bag, they didn't let the person enter. That is Prime Boy's road manager. They didn't let him enter the house. They gave him the bag outside and he turned back. Prime Boy said so. I am convinced say Mohbad died on the 11th and not on the 12th. Yes, 11. And that video where they carry that boy, Mohbad is there. That thing, don't cool down. Don't think about how to go about it. So the boy actually died on the 11th based on this chart and based on how convinced I am. Now, my question is this, and this is why I say the police have been compromised. The police that were in charge of this case. Why did they arrest Prime Boy? The only reason why I think they arrested Prime Boy was to divert attention from the truth. Yes. Because go back again, from this chart, that will mean say, please don't come back here for now. Please don't come here for now. This period, she was still with Mohbad. Ṣó ti wá ní kán lọ arrest Prime Boy ni? Kí ló yẹ tí wọ́n lọ arrest Prime Boy? That's the question tí guy tí bọ̀bọ̀ ń béèrè. Kí ló yẹ tó lọ arrest Prime Boy? Kí ni Prime Boy ṣe tó fi arrest ẹ̀ tó fi declare wanted? Wùmí tó wà ń bẹ̀ wọ́n declare wanted. At 11:16 p.m., Wunmi and Mohbad were together. Then the next day, which is 12th of September. Even though Tobatua fẹ́ arrest Prime Boy náà, kò sí police invitation pé bí à ń pè ẹ́ ní kìíní ẹsẹ̀kẹsẹ̀ ọ̀dọ̀ gbé wanted ọlọ́pàá gbé wanted lórí ọmọ ọlọ́mọ without any invitation pé ọlọ́pàá ń pè ẹ́ o wá bá a ní police station o níjọ́ kejì ẹ ti gbé wanted lórí ẹ̀ kò bí ẹ ti pè tẹ́lẹ̀ pé hello à ń wẹ̀ ní ọ̀dọ̀ wa o má bọ̀ ní ọ̀dọ̀ wa nígbà kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Incompetent làwọn ọlọ́pàá tó ṣe wọ́n ṣiṣẹ́ wọn pé rárá. Incompetent they are all ó ti gbowó ni ó ti bribe wọn lọ́nìí because ó ti wà nínú ara shafting gbogbo draft ló ti draft wọ́n tẹ̀lé Prime Boy lórí àwọn 15 tó wà lé wọn dẹ̀ rí èèyàn kankan múnú gbogbo wọn. àtẹ̀tí lè sọ̀rọ̀ pé gba àwọn 15 gbà tó gbé wọ́n tẹ̀lé lórí wọn sì lè sọ̀rọ̀ pé àwọn 15 gbà yẹn but ẹ fẹ́ arrest yàn ẹ pé invite ẹ pé ẹ kàn gbé wọ́n tẹ̀lé lórí direct ṣé kò nǹkan tí mò ń sọ yé yín wọn ò tiẹ̀ pé rárá ó sọ pé wọn ò pé òun wọn ò fẹ́ ní tì fóun ọkọ̀ gbé wọn tẹ̀lé pé ọjà ẹnu òun ètè òun àwọn òun pé òun wà ṣọ́ọ̀kì bàbá ọ̀lẹ́ gẹ̀ẹ́tì gbogbo nǹkan báyìí orí òun tó yẹ tóbi tó gbogbo ẹ̀pá wátá lọ́ọ̀yà wọ́n fi gbé wọn tẹ̀lé lé wọn lórí ní gbogbo ọ̀lẹ́ possible lọ́ọ̀yẹ gẹ̀ẹ́tì gbogbo nǹkan gbogbo information òun tó yẹn ẹ lè get secret information èèyàn báyẹn but ẹ lè rí àwọn tó wà nílé ẹ lè rí gbogbo àwọn tó jọ lọ sí show yẹn tọjọ padà sílé ẹ rí wọn arrest ẹ gbé wọn tẹ̀lé láwọn yẹn lórí àwọn tọjọ padà sínú ilé yẹn ẹ gbélé wọn lórí ẹni tó ti wá kúrò ńbẹ̀ láti pàtí ńbẹ̀ tí ò bá wọn délé òun lè á gbé wọn tẹ̀lé lé lórí. bùrẹ́ láti ẹ ti ẹ̀ mọ̀ nǹkan tó ń yẹ èmi lẹ́nu ni wípé báwọn náà ṣe write script yẹn wọ́n ṣe write script yẹn tí wọ́n fi arrive sí on the 12th wípé lọ́mọ yẹn kú ohun gangan ló ń bá fún mi. àwọn pípì yìí wọ́n gbìyànjú wọ́n ní mind wọ́n ní heart láàrin gbogbo àwọn tí wọ́n jọ wà nínú ilé yẹn wọ́n lè kọ story yẹn
kò dẹ̀ sí tó lè sọ wípé on the 11 lọmọ yẹn kú because nígbà tí wọ́n kúrò ní show ní on the 10 yẹn nígbà tí wọ́n máa fi délé òru ni wọ́n délé tí gbogbo sí yẹn dẹ̀ fi ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ fi kọ story yẹn wọ on the 12 tí gbogbo apátápátá tàlẹ̀ kó 12 yẹn jẹ ó lágbára o. And now say Mohbad don't buy. So she was with him 24 to 48 to 24 hours before he died. Because she was with him in the Ikorodu show. She was with him on Monday because the show was on Sunday. On Monday, when Prime Boy told her he wants his bag, she was with him and she told him that don't come here now. Then she was also there when they announced say Mohbad don't buy. Now, if you are asking why Prime Boy is showing this chat now, understand that Prime Boy was arrested and detained for 4 months. For 4 months, Prime Boy was detained. They didn't have a reason for detaining him. When they released him, there was no charge, there was nothing. It's very, very obvious that whoever is the IPO in charge of this case was compromised based off on this message. Yes. If he challenged the IPO of the case, yes, say you were compromised, my brother. Because this chart clearly shows, say Mohbad's wife, they with that boy audio, so she can tell us what happened to the boy. Again, I would like to mention that these people, whoever was in this house, they also need to come for me. I will write petition. I want to talk something, but I cut them because I don't want to talk them now. I want to talk something. When I say again, but I cut them deliberately. Okay, where they go. No one talk now. But please, like I said, watch this video with an open mind. Don't watch out with anger. And we heard that man who in the case he brought DNA. Please, let's trash that out. And justice for the boy we still didn't know. I want to believe that these people that waiting they want, now it happen. They won't make the case naturally die down. They were not looking for justice for Mohbad. They were looking for the best way to cover up what really happened to the boy. That's why they say Prime Boy beat him, Prime Boy hit him, Prime Boy wound him. But Prime Boy was nowhere to talk because Prime Boy was locked up. Think. I'm looking forward to interviewing more people that have something to do with this case. Yes. Why interview more people? We'll find out what's happen. Justice for Mohbad. Imole has not been buried. His spirit still in waka. Imole, they never bury him. His spirit in waka. You're going to learn, and you will learn the hard way in this case. Don't play. Leave sentiment alone. That is it. That is it. You're going to learn. You will learn in a hard way. In a hard way. You will learn in a hard way. You're going to learn. So now, you're going to... And what they say after that is leave sentiment away. Sherry Bugua, not until Tabafi sentiment delay. Ta recognize step that everybody to take. They will quick kini way forward. I need the publicity, the publicity, then publicity, kilo wakon, ukon, and Oluma act the lori. And I'm glad he said he's going to write petition. Ẹni tó sọ̀rọ̀ pé àwọn ọmọ tẹ́ni táwọn tó kọ́lẹ̀ bá ti kọ kíní kan, a lot of people competition, but ṣé wọ́n follow ẹ̀? Àwọn tó follow tí wọ́n follow ẹ̀, àwọn tí ò follow ẹ̀ wọ́n follow ẹ̀. Àwọn tó follow ẹ̀, òun ló sì mú kéèsì yẹn kó wà alive títí tọ́gbẹ́ni tún sì fi padà wá again because à ń sọ pé kò kú oúnjẹ tẹ́lẹ̀. He left it for some other things. Iṣẹ́ ẹni tó bá ń ṣe human rights, iṣẹ́ wọn nìyẹn. You don't stay on one case forever. Tó bá dé point kan torí pé kò fẹ́ lójú, you leave it for another thing. Wàá tún ṣe nǹkan mi tó máa wúlò lọ. Then that will give you a time to think and rethink on what you've done before, and that will give you good sense of belonging. Pé what next? What step should I take next? And that is why he's coming back, because he came back to it. So he said, I left it, now that I'm coming back with new scenario, which is happening. And that is life. Gbogbo wa, I'ma appreciate
etí Dr. Latisne ṣe yìí okay ní last week yìí sì because àti bọ́ sí week mi lé ní Sunday wọ́n lọ sí court náà wọ́n dismiss ẹjọ́ yẹn wọ́n náà wọ́n padà lọ sí appeal court wọ́n dáwó appeal court jọ fáà mi ò ní kọ́ má dáwó bọ́ fúnrara SAN ló sọ pé DPP ó ní ẹ̀tọ́ tí wọ́n ti ń dáwó láti ó ní ẹ̀tọ́ ṣẹ́rí gbogbo dáwó yẹn Dr. Latisne, I will plead for everybody not to talk about it because we don't need it. Òun náà mo sọ pé we don't need it and we should not even go into it. It's none of our business. But why do we mention on it pé court tẹ́ fẹ́ lọ yìí appeal tẹ́ fẹ́ lọ ṣe yìí fún ara SAN ló sọ pé DPP ní ẹ̀tọ́ láti charge anybody sí court. Adẹ̀ ti sọ lórí platform yìí pé even tẹ́ bá rò pé àwọn tó yẹ kí wọ́n charge wọn ti charge wọn there is still room for it. Ẹ lọ mú evidence wá láti corona inquest torí ẹ̀ mo sọ lẹ́ẹ̀kan pé nígbà tí bàbá ní Monday ni wọ́n pa ọmọ yìí ó mì pé ẹ mọ ń tẹ́rí kí ẹ tó make a statement yẹn you must have your proof or your evidences. Ẹ sọ ní corona inquest ẹ láǹfààní gbà yẹn ẹ sọ. Gbogbo nǹkan tẹ́ lọ sí station wo radio station wọn náà lọ lẹ́nu ọjọ́ mẹ́ta or television station tán lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó lọ ń sọ̀rọ̀ driver ṣe gbogbo ẹ láǹfààní àti sọ gbogbo kìíní ní corona inquest níbi tó ti wúlò níbi tí magistrate yẹn ti máa pàṣẹ fọlọ́pàá pé ó yá nǹkan tí àwọn bàbá yìí sọ yìí ẹ lọ wá díẹ̀. Those are your proof, those are the evidence. But DPP ní private investigator ní evidence kankan against àwọn táwọn ti ẹ̀ pè yìí. Meanwhile tẹ́ bá fẹ́ wá lọ sí appeal tẹ́ fẹ́ sọ yìí ní add new team mọ́ kéèsì tó ti wà ńlẹ̀ yẹn o. Kéèsì tó dẹ̀ wà ńlẹ̀ ni pé ní proof kí lẹ wá ń lọ ṣe lápì ìlẹ́jọ́. Because tẹ́ bá ní new proof lè add ẹ̀ mọ́ lọ sápì n tó ti wà ńlẹ̀ yẹn máa gbé lọ sápì add new team mọ́. Wọ́n dẹ̀ sọ fún yín pé ní proof ní evidence ní nǹkankan dẹ̀ tún sọ pé ń lọ sápì. Is that not waste of time? But fine, like I said, I need gbogbo wọn mọ́ níbi tọ́rọ̀ ti dé yìí. Way forward ni pé ká pariwo lé federal government lórí dọ́wọ́ yín. But ká máa fẹ́ pé bó ti ṣe dọ́wọ́ wọn yẹn by next month everything máa sáré parí. But a máa rí progress díẹ̀díẹ̀ because federal government nǹkan yìí wà lọ́wọ́ ẹ̀ náà. A ti gbọ́ wọ́n ti ń ṣe investigation títí wọn. Tí wọ́n bá ṣe investigation wọn tán wọ́n nídìí àwọn nǹkan kankan táwọn náà fi lè sọ pé yes ẹjọ́ yìí ó yá DPP because táwọn bá ṣe investigation wọn tán ṣé ká má tàn wá gbogbo ẹjọ́ yẹn ṣì ń padà bọ̀ lọ́dọ̀ DPP wọ́n wá gbé fún DPP pẹ̀lú evidence and that is what DPP is asking for with evidence even the very dark man pẹ̀lú gbogbo ariwo tó ti ń pa yìí. The best way he could move is get some evidence, tender it to the authority. Wọ́n ní náwọn orí. Nígbà ọ̀rọ̀ 3 seconds, agbọ́ tọ́lọ́pàá sọ pé impersonation lọ̀gá àwọn ní káwọn wò, wọ́n ní káwọn wò ọ̀rọ̀ 3 seconds or 10 minutes. A ti rí pé wọ́n sáǹbì kan nìyẹn. But ẹ bá ti ní evidence, ẹ wá kó lọ dí because corona inquest ẹ lè kó nǹkan kan lọ bẹ̀ mọ́ sí yìí. Ẹ wá evidence yẹn ẹ wá kó fún DPP àwa ṣiṣẹ́ lórí ẹ̀ tó bá wá rí pé fact wà nù nǹkan tẹ kó wá yìí òtọ́rọ̀ wà ń bẹ̀ àwọn tọ́rọ̀ yẹn kàn which is nǹkan tí federal government ń ṣe ń sìn yìí nìyẹn tí presidency ń ṣe nìyẹn wọ́n wá wádìí wọn ìwọ ọkọ ok kí ni ta gbọ́ tán sọ pé ọ̀rọ̀ 3 seconds yìí nǹkan níbo ló wà ó wà lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá pàǹtì ó yá ẹgbẹ́ fóònù yẹn wá wọ́n á ṣe forensic ẹ̀ wọ́n á ṣe everything táàrẹ̀ inú fídíò ṣèbí wọlé léyìí báwo lè náà ṣe jẹ́ gbogbo àwọn táwa ò rí tí wọ́n rí tán connect gbogbo wọn ni wọ́n máa pè ní kọ̀ọ̀kan lábẹ́lẹ̀ wọ́n dẹ̀ máa make sure pé àwọn ní witness títí wọn ẹni tó máa dúró pé yes I am a witness nǹkan yìí ṣojú mi tán bá ti compile gbogbo eléyìí wọ́n wá dá padà wá fún DPP Lagos ó yá fact rí
everything yìí ẹ lọ charge ẹ̀ sí court ti ń lọ already wọ́n máa add ẹ̀ mọ́ kéèsì yẹn ní gbogbo àwọn tó bá padà rí pé wọ́n ní láti jẹ́jọ́ wọ́n á wá add ẹ̀ mọ́ ni kì í ṣe pọ́nṣẹ̀ máa bẹ̀rẹ̀ kéèsì míì because kéèsì yẹn ti start already and that was what we were saying wípé àwọn agbẹjọ́rò bàbá tẹ́ẹ̀rí kankan ṣe ní corona inquest best thing tó ń sọ pé ẹ̀ ní private investigator ẹ lọ wá ọ̀bọ̀yà àwọn nǹkan míì tẹ́tí ní lọ́wọ́ ẹ wóoru fídíò tí Bukky Jesse tó lóun sẹ́ndì sí bàbá tó tún béèrè àdírẹ́sì lọ́wọ́ òun owó ní kókó ètò wọn ní Wùmí Yọ̀bẹ tó lóun fẹ́ gún Mohbad tí wọ́n ní àwọn ti sẹ́ndì ẹ̀ sí bàbá wọn gbogbo ìgbà yẹn ó ṣe kó sì present kínní ní corona inquest wọn present ẹ̀ bọ̀ ṣé wọ́n lè kó nísìnyí ṣó sì wúlò ó wúlò kí wọ́n sì kó gbogbo ẹ̀ kí wọ́n kó lọ bá àwọn DPP àwọn evidence mi nìyí new lead nìyí wọ́n á look into it tó bá wá look into it àwọn tó bá wá rí pé wọ́n jẹ̀bi ń bẹ̀ àwọn yẹn náà máa wá ṣe investigation finally lórí wọn wọ́n á dẹ̀ kó fún DPP adẹ́wò òótọ́ ọ̀rọ̀ rí ẹlẹ́rìí dà eléyìí rè òun rè wọ́n á dẹ̀ charge wọn sí court and that will be it. But tá a bá pariwo kí even VDM kó pariwo báyìí látẹ̀ní dọ̀la the next year tóun náà bá lọ wá àwọn fact òótọ́ ọ̀rọ̀ àwọn witness kí wọ́n kó fọlọ́pàá pé àwọn pípú rè wọn ò lè sá lọ òun rí ọlọ́run má jà ṣe lórí asán and that is why I love what he's doing now making that publicity ti president náà tí wọn ò ní wá tó máa wà on rest tó máa rí pé kò ṣe dọwọ́ bò kò ṣe daṣọ bò they have to act lórí tó ti wà lọ́wọ́ wọn àti further evidences táwọn èèyàn tó bá provide. Hello. All right. Mute. Expand and mute. Ṣàwòrò dẹ. Olórí ẹbí tiwa mo kí gbogbo lé o ẹ káàsán ẹ káàárọ̀ ẹ kúrò lẹ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa mo kí gbogbo panelist o Expander Nikki Baby I love Allah Damlog níṣẹ́ idán gangan Mr. Kunle Joseph Balogun Osha Mike_Olat Prince Labi gbogbo comment section AOA our very own HOD aside gbogbo commenters mo kí yín o olórí ẹbí bàbá mọ̀gánà Tuali ọ̀gá ìtú bàbá àta ẹni mọ̀ oko ó ṣọ́ rẹ̀ fẹ́ ń dólóhùn ọmọ ẹni tí ó mọ̀ tí ó kò yẹn wá fún yẹn wá yẹn kiri ogun tó bá lè là ń bọ́ ọmọkùnrin ogun mo kí yín bàbá mi Mr. Maggi pọ̀ àṣàìtì ọkọ̀ aṣẹ́wó Spider gbádùn ọkọ̀ aṣẹ́wó bọ́lá láti iṣẹ́ rí a ti sọ tẹ́lẹ̀ náà pé kò sí nǹkan kan tó máa bo justice for Mohbad mọ́lẹ̀ níbi tásìkò bá ti tó a lot of things will come out naturally ni ilé ayé yìí kẹ́dẹ̀ rí òótọ́ nìkan òun ló máa lékè aṣọ lórí bíbá ńjọ́ kìíní ànájọ́ tí first interview Sam Larry jáde yẹn táwọn èèyàn kọ̀ọ̀kan mi fẹ́ máa ní different kìíní sí which is normal. Everybody is entitled to how they see things, how they process things, and how they perceive things. Ó natural bẹ́ẹ̀ ẹlẹ́ran ara ní gbogbo wa. A lè rí nǹkan lọ́tọ̀ọ̀tọ̀. But tàbá ti wá rí nǹkan lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ yẹn, ó wá da ká má máa conclude lọ́kàn wa pé bíbá ẹni máa dúró sí. Ẹ ká fi àyè pé benefit of doubt. Ká fi àyè pé bẹ́ẹ̀ yóò ṣe ìkan mi lè ṣẹlẹ̀. Ká máa fi sílẹ̀ láàárín gbogbo àwọn tó bá ń jáde fún justice yìí. Fúnra ẹ̀ ló sọ ń gbà kan pé justice yẹn ti tán kíníkan àwọn kan dúró pé irọ́ kò tán sẹ́ kíníkan ó padà wá náà òun náà sọ ó ní Mohbad wọn tí bẹ́ẹ̀rì ẹ̀ ó ní spirit ẹ̀ kan rìn kiri ni and bá ti máa ń sọ tẹ́lẹ̀ pé bí justice yìí ṣe máa wá we should go and write it down it will just come in a way we did not expect bí a ṣe expect pé VDM lè padà wá sórí ọ̀rọ̀ yìí náà nìyẹn bàtó wá padà wá ó wá ń sọ pẹ̀lú passion pẹ̀lú ìkanra pé justice yìí sẹ́ a gbọ́dọ̀ rí ó dẹ̀ ń sọ àwọn ìgbésẹ̀ tóun máa gbé bó tẹ̀ sọ gbogbo ẹ̀ fún wa tán lórí kínní but for whatever he is doing I'm sure he is not a perfect human being
is trying to make his way to do whatever he wants to do. We have no choice. Anybody tó bá dìde tó jẹ́ pé ó fẹ́ jà fún justice for Mohbad náà la máa observe. Òun náà làwa náà máa dẹ̀ support nǹkan báyìí. Òun la máa support, a máa fi ọpọlọ wa tẹ̀lé díẹ̀díẹ̀. A máa monitor ẹ̀. Because no man is an island of knowledge. Kò sẹ́ni tó gbọ́n tán. Nígbà tó ti jẹ́ pé àmọ́ ibi tó ti lè wá, ibikíbi tó bá ti dìde positively tó dẹ̀ jẹ́ pé òótọ́ ló bá dé. Tó dẹ̀ jẹ́ pé òótọ́ ló bá dé. We will observe, we will listen, we will pay attention, we will not judge. So Ọlọ́run á fún ṣe gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí. Because nǹkan tá need náà nìyẹn láyé yìí. We need publicity. We need awareness. We need people that are on ground that can actually channel their energy positively to, continue to ask for justice for Mohbad. And we need our voice to be heard. And we need our voice to be heard through this publicity. So, and he's a kind of person, Ọlọ́run ti bless ẹ. Níbi tó bá dé yìí, he has so many followers. He has so many people listening to him. Even all the government officials. Gbogbo wọn ló ń gbọ́, tó ń follow ẹ̀, tó ń gbọ́ nǹkan tó ń sọ. Every time tó bá jáde báyìí, àyà everybody máa ń là kìkìkì pé kí ló ti fẹ́ wá sọ, kí ló ti fẹ́ ṣe. She get. So, as for me, for what he's doing so far, I am observing and I'm supporting what he's doing from far. Kò ní dowó lọ́wọ́ ẹni kankan. Kò béèrè owó lọ́wọ́ anybody. He is capable with what he has done with people that he has. Àwọn èèyàn tó ní tó bá ní kó fóun 200 million sísí pé òun fẹ́ fi ṣe nǹkan kan, ó máa tẹ̀ fún tí ò ní pẹ́. So kò béèrè owó lọ́wọ́ anybody pé anything. So for that reason, voice tó ń fún wa lásán gan. There's nothing bad. Tá bá pay attention, ká dẹ̀ observe, ká dẹ̀ máa wo iṣẹ́ ẹyẹ, ká dẹ̀ sọ pé k'Ọlọ́run jọ̀ọ́. Kò ń ṣe trophy for anybody. Ibikíbi tó bá gbà wá ni. Ibikíbi tó bá ti rí justice for Mohbad ni pé okay, báyìí ló ṣe wá. It's for everybody. Bẹ́ẹ̀ni o. Not for one person. Àwọn náà dẹ̀ support. Tẹ́lómi bá jáde lọ́la náà tó tún náà ń gbé dání báyìí, I support ẹ̀. Bẹ́ẹ̀ni, not for one person. So at the end of the day, Brother Lati, àwọn nǹkan tí ó bá Prime Boy sọ, whoever think will interview Prime Boy, pàṣẹ machine náà ni ẹ tó máa fi rí pé àwọn wèrè méjì tó wà nínú mọ́tò tó ní Mohbad ti kú o. Bó ṣe ó ti ẹni bó ti ń fi style béèrè pé ṣé Prime Boy mọ̀ wọ́n, ṣé ta ló mọ̀ ọ́nú wọn, ta ló dá mọ̀ ọ́nú wọn, ṣé ti understand? Gradually, we will get there. And if he's going to write petition, then I will just say whatever he's doing, he should avoid to, get distracted or get involved in dragging or whatever. I know he's climbed on justice for Mohbad and on social media that gbogbo ajá tó bá ń gbó kọ́ la máa lẹ òkò fún gẹ́gẹ́ bí oníbàárà Lati. So I'm sure he would ignore and he will just focus on trying to unravel nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Monday. And nǹkan tó ń sọ yìí Brother Lati, a ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti last year 2024 pé ìjọ́ Monday ni Mohbad kú torí gbogbo narrative tó ń fún wa kò sí kankan nu wọn tó ever mention Monday yẹn yàtọ̀ sí ìyá Mohbad tó ní ìjọ́ Monday lọ́mọ mi kú, ìjọ́ Monday yẹn kó tó di pé wọ́n change ẹ̀ mọ́ lẹ́nu ṣe ti get Monday yẹn ló ń tẹnu mọ́. And so good bàbá Mohbad too ti lọ́ọ̀yà wọn ti kọ kíní sí ìjọba pé Monday ni ọmọ àwọn kú ṣe ti understand. So gradually I think come to a little bit of Monday yẹn táwọn jọ kúrò nínú submission wọn àwa ń bá wọn include ẹ sí pé kí ló ṣẹlẹ̀ ńjọ́ Monday ẹ wá bá wa sọ òun náà ni ọ̀rọ̀ tí Prime Boy yìí tó ṣẹlẹ̀ nígbà yẹn. Prime Boy came out and he showed this chart. We all have this screenshot of this chart from last year láti ní gbogbo nǹkan tó sọ yìí. Prime Boy náà jáde ó sọ but torí pé kò sí ẹni tó wà strong tó ní publicity bíi VDM yẹn and àwọn tó dẹ̀ jẹ́ blogger tó jẹ́ justice for Mohbad tó yẹ kó máa sọ àwọn nǹkan yìí wọ́n pátì wọ́n á fi ń bú àwọn ẹlòmíì tó tún jà fún justice yẹn náà wọ́n channel energy wọn to the right path. And that is what we needed in this justice for Mohbad. A strong voice, a big public influencer that can actually focus and pick on all those points that is so saying I'll take action lé lórí ní nǹkan tá need. So for that reason, Monday
Prime Boy message pé, hey, CY, can I come and grab my bag? Blah blah blah. Please don't come now. What is happening at that particular time? And this is why, even if what they have said, àwọn ọlọ́pàá wọn ò lè bá wa unravel ẹ̀ kó bá wa ṣe ètò tó yẹ kó ti ṣe láti bẹ̀rẹ̀ tó yẹ pé wọ́n compromise. Yeah, the phone forensic of every individual that was in that house, this is where it will come to use. Phone forensic, ó máa ń sọ ibi tí location phone yẹn wà at a particular message, at a particular voice message, at a particular picture that was sent. It will show everything. Ó máa gbé data analysis yẹn jáde fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. So now that the police have failed us from the beginning for not doing their due diligence to investigate this matter, I assume that the police only act on what they were told by the people they interview in that house. And who are these people? The major three key people that the police interview was Wunmi, Adura, Darusha, spending and all of that. 24 hours. Ni àwọn people you need, they have 24 hours to plan all these things they throw out to the public. That is why it often causes confusion, because it's going to be hard for we public to connect the dots. Every time we are getting closer connecting the dots, every distraction can come up one way or the other. And this justice for Mohbad is deeper than what people think. There are people on the ground, there are people planning to just destroy, bring different narratives, try to divert people's attention and all of that. And VDM was right. When Prime Boy was arrested, he was arrested because they want to take him out of the public so that he will not give a closure of what he knows about this Mohbad situation from Ikorodu. Now, did the police do it intentionally? I would probably say no. It is because of the things that the interview, the questioning or the statement those people wrote against Prime Boy is the reason why Prime Boy was apprehended, to take him off the street so that they will have time. All this thing is buying time. They are buying time to see how miracle will favor them in this justice for Mohbad. But let me tell you something. Gbogbo ẹ̀yin tí ẹ ní ọwọ́ sí inú ikú Mohbad, all of you that were involved, that you know, really lost scot-free. No matter how much time you want to buy, really lost scot-free, because ẹ test about Sholo, àbí ẹ ti test about kí ló máa ń pè Sholo. You understand? Really lost scot-free. Gbogbo yín pátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó mọ̀ ń pa ẹ̀ tó sọ anything, débi tó yẹ pé wọ́n tó mọ̀ tọ́ ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ wà. By the time your time is up, in Kegai, they will say Lala to roke ilẹ̀ ló ń bọ̀. When your time, Benny, when your time comes, gbogbo distraction then from gbogbo public. Lala that go up, Lala that Benny surely come down. So when that time reach, yeah, ẹ̀yin gan fúnra yín, ẹ̀yin gan mọ̀ pé ẹ lè lọ. So then, I'm already the end of those people that were involved in all these shenanigans and all this conspiracy that by Mohbad. It's not a rocket science. So VDM, keep doing what you're doing. We know that but I need no near you got to strong, to lagbara, to libawa saw the right thing to the right people, and for them to make even no more 10 years old. Oma unravel justice for Mohbad. Easy. A 10-year-old boy would unravel what happened to Mohbad with what we have read in the streets. So, with finger crossed, we stay steadfast and we will continue to use our voice. Kò sí ẹnì kankan tó máa lé ẹnì kankan kúrò ní justice for Mohbad yìí. Torí ìyá aláya bàbá aláya ẹnì kankan kò gbé ẹnì kankan wá sínú justice yìí. So a máa dúró tí gbogbo a máa fi rí justice for Mohbad yìí. A máa fi wò pé Ọlọ́run ò ṣe ó bójú wa jẹ́ wàhálà wọ̀ ọ̀dà sán. Thank you, brother Lati. Ẹ ṣé gan. Yeah, Lagata, to add to what you said,
To add to what you just said now, pé I need ẹnìkan tó strong. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, Tádífá sọ̀rọ̀, Tádífá tún pariwo. Wọ́n lọ́mọ níbọn, wọ́n gbé lọ police station, wọ́n ń purọ́ mọ́. bẹ́ẹ̀ ni o Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀. Wọ́n wà nulẹ̀ 15 wọn ò lè rí petition tó fi lọ parí Wọ́n rí petition, wọ́n rí kan ni wọ́n gbé lọ. Wọ́n rí kan ni wọ́n gbé lọ. So ẹni tó mọ̀ pé àwọn lè lẹ̀dí mọ́. And this is what made a lot of people to keep quiet. Tọ́pọ̀lọpọ̀ sá lọ. Perkins tí ó bá ṣẹnu ọjọ́ mẹ́ta tó jáde ọmọlọ́mọ ṣáájẹ́ kan pa òun. Ó ní corona inquest náà ti fi nǹkan bọ̀ òun lọ́wọ́. Òun ló mọ ohun tójú ẹ̀ rí. Ọ̀sọ́látà bẹ́ẹ̀ ni. And these are not child's play. Ó ń ṣẹlẹ̀. And no be today. Ẹni tó sá lọ sí London tó náà fẹ́ pa wọ́n fẹ́ pọmọ. Ẹ rò pé àròkọ ló ń sọ ni. And this falẹ̀ ọjọ́ mẹ́ta tó lóun lọ police station again. Pé ojú òun, he was just saying it yesterday. Bóun ló mọ bójú òun ṣe ń ríran padà ni lórí issue náà ni. Ṣé rò pé child's play ni? Tẹ́ bá mọ nǹkan tí mo go through kò sí máa sọ online. It's not a child's play. Tẹ́ bá mọ nǹkan tí mo They went diabolical. Wọ́n ti kọ́wọ́ lébọ̀ gidi tí wọ́n ń ṣe aburú sáwọn èèyàn. Tẹ́ bá mọ nǹkan tí mo go through kò ṣe máa sọ. Bọ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba gbogbo ẹ máa padà sí wọn lórí. Lálá àwọn tó ròkè ní ilẹ̀ ló ń bọ̀ gbogbo ẹ máa padà sí wọn lórí. Àdàbí yẹn nìkan ni tí ò bá jẹ́ pé lóòótọ́ ni gbogbo wa ń jà fún. Bọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ni gbogbo aburú yòówù kan ṣe gbogbo wọn náà máa forí ko. All right. Prince Labi. Ẹ káàsán, àkóso mi ní ẹ̀sán ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta sàn. Mo kí everybody o, mo expander ṣẹ̀wà, Mr. Kunle, Lagata ṣẹ̀wà ń bẹ̀, Damlog, Mama T, and then I love it. I don't know that name. I greet everybody. Ẹ káàsán. Happy Sunday. Thank you, Mr. Labi. Era sir, about everything, sir. Yeah. Well, let me quickly just chip in my little opinion on what is going on, because we should even thank God that we are reawakening, the justice for Mohbad that we thought is already dead. And then thank God for VDM for all what he's doing, and then for the way he's trying to, do his own private investigation to know. Of September on Mohbad, and then as it is right now, honestly, we just have to put our head together and support wherever we see that true justice is being coming up. So that kí gbogbo wa kí a fi ọwọ́ sowọ́pọ̀. Wọ́n ní àgbájọwọ́ òun ni a fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan wọ́n ní kò gbẹ́rù dórí. So kí gbogbo wa ká fi ìmọ̀ ṣọ̀kan to look very well, and not to be sentimental, and not to be judgmental, to find our facts and figure, to know that okay, we heard this, okay, let's cross check, let's fact check. Is what we heard, is it true or not? So Tony, Ronnie, before we began to raise voice on it, because most of things that justice for Mohbad irú òní pé ká gbọ́rọ̀ ká má béèrè òkodoro ọ̀rọ̀, ká má béèrè ibi tí ọ̀rọ̀ ti wá, ká má béèrè òtítọ́ ọ̀rọ̀, and bíbélì ní ká wádìí ohun gbogbo dájúdájú pé ká di òtítọ́ ẹ̀ mú. We need to fact check whatsoever information being disseminated to us, so that we can have substantial information to lay on, and then I believe with that God is going to help us. And whatever the VDM is doing on this justice for Mohbad is welcome. We all support that. We all go to that direction based on his antecedent, that we know he will never be biased,
on this, and he will never, bow down for anybody. So, Ọlọ́run á fún wa ṣe. So that's that about that. Thank you very much. I called you I think 2 days ago. Nígbà tá a wà lọ́nà táwọn èèyàn ń béèrè pé kí ló ṣe lórí Joseph Látúnjí. Okay, mo wà ní event ni, so mi ò mọ̀ pé phone mi ń ring. Mo dẹ̀ try láti pè yín padà náà, yín náà ò pick ẹ̀. Clear, sir. Nínú kan tá a ṣe pé ń jọ ẹ̀ nìyẹn. Okay, sir. Yeah. Arifa Mama T. Ẹ ká sà. Ẹ ká sọ gbogbo ilé, ẹ ká sọ ilé rẹ̀ bí. Ọjọ́ yẹn tẹ́ fi pé Prince Labi ẹ̀ ṣe bí update ni. Prince Labi ẹ fún wa lọ́pdate lórí ọ̀rọ̀ Ọlátúnjí. Kan tí olórí ẹbí ṣe pè yín lọ́jọ́ yẹn nìyẹn. Okay. So what is the update? Okay, yeah. Actually, the update is that I contacted the lawyer and to let him know the date for the sitting, and he said that on the 11th of this July. Before that was. The cases still only cases on the 11th, on the 13th, and on the 8th. So kò mọ̀ pé on the 8th ni, but on the 11th ló wá sọ fún mi, àná ló ẹ̀ṣẹ̀ wá fún mi ní actual date wípé on the 8th of this month ìyẹn ọ̀túnla ni sitting on the case. Ló ń ṣe irú nẹ́tíwọ̀kì wo ló ń lò? Ọkọ mi Arifa. Mọ̀mí la pé ni. Ní Sálábí àgbọ̀ yín mọ̀ nẹ́tíwọ̀kì yín ti sá lọ. Ẹjọ́ ẹ má bínú, call ló ń disturb ẹjọ́. So on the 8th, in which is Ọ̀túnla, only another sitting on the case of Ọlátúnjí. Ọ̀túnla yìí. Bẹ́ẹ̀ni. That was my friend. All right. Yes. O ní láti lọ síbẹ̀. Unnecessary, because a lot of things plays on, and there are so many things we supposed to do, and bí ọ̀rọ̀ kéèsì ṣe rí nsìn ẹjọ́ ẹni bá lọ òun ló bá kú, and wọ́n ní a kì í tẹsẹ̀ bodò ká kígbe òtútù, èèyàn kan ìdẹ́ jáwádé ọ̀pọ̀ èrò òun ló ń jẹ́jọ̀ mọ́. There is nothing I can do all alone on my own. You understand? We all need our support to be able to be there and to do some other things, because other things that is necessary is that it is very, very vital and important to go back and meet the DIG on this case, on the criminal aspect of it, because until we call their attention to order, they won't charge the case to court. So we want all the evidences, all their report, all the investigation they conducted to be charged to court, so that we can prosecute it accordingly, so that the two can be going on simultaneously. So it is very, very expedient that we take an imminent action on this case. So ibi tá a dé dúró yìí ó ti èèyàn lè padà sẹ́yìn mọ́, kò ṣeé ṣe, because maybe I should tell the whole world right now that the fact and figure of the result of the autopsy that I have with me showed clearly that we have a good case at hand. It shows clearly because we want to interpret the result of the autopsy, and I've seen it, the interpretation, and thank God that the person that interpreted did not kò gbàbọ̀dé fún wa. He did it professionally, and àwọn gan wọn lọ́nà láti gbé sí mọ́, because ó ti ṣò wọ́n lọ́wọ́.
So we have a good case at hand with the result of the autopsy we have at hand. So it is our kusi our to do proper follow up and then take every necessary step, that we needed to take to get justice for the poor boy. So thank you. Thank you, Mr. Alabi. Mr. Abi, ṣé mo lè béèrè ìbéèrè méjì lọ́wọ́ yín? Yeah. Ní rìsọ́ọ̀tì tẹ ní ẹgbẹ́ lọ́wọ́ yẹ tẹ ní tẹ́tẹ́ tó ti fa ní 100% pé a máa ṣe kíní yẹ tẹ́ tó ti fi hàn yín yẹ. Ǹjẹ́ ti fi hàn olórí ẹbí àbáwọn tó yẹ pé wọ́n lè àtọ̀sípò wà lọ́wọ́ yín nìkan? No, ọwọ́ lọ́ọ̀yà ló wà. So ẹ máa gbọ́ mi apart pé wá sọ ní bínísì báyìí ǹjẹ́ ti pass message yẹn sí olórí ẹbí? I've not come here. I've not been online since then. So I just came online right now. Ẹgbọ́n mi sọ̀rọ̀ online. Any WhatsApp number yín lọ́wọ́? I have called him still online there méjèèjì tí mo pè wọ́n. Ẹgbọ́n mi lọ́ọ̀yà platform náà ti pay off lọ́ọ̀yà which jẹ́ pé tó bá ń gbọ́ ọ̀run àpàtẹ yín tápé lọ́ọ̀yà tẹ̀lé wá sọ fún wa ibi kò wá platform ẹ̀yin ti gbọ́ ìjẹ́ yín ti pass ẹ̀ sẹ́pẹ̀ ẹ̀sẹ̀ wá sórí péjì lénìí ǹjẹ́ yín ti pass ẹ̀ sí ládà onílé ìgbà tẹ́ pé Latisne ò sí online yẹn ojú onílé tó jẹ́ Nàìjíríà tẹ́ pé ẹ lè send ẹ̀ sí lórí message pé bá mi pass kíní sí onílé Latisne o kọ́ lè sí ẹ̀ kíní o pé nǹkan báyìí ní nǹkan tí resort tá a rí o 80% pé ọ̀dọ̀ wa ló fẹ́ fọ́ o ǹjẹ́ send ẹ̀ sí onílé àbí màmá tí. Mr. Kunle, like I said, the lawyer just gave me the information yesterday and gave me all the proper information. Mr. Kunle, àná ni information ẹ ṣẹ̀ṣẹ̀ wá alẹ́ àná. Àná ni information ṣẹ̀ wá Mr. Kunle. Àná ni information ẹ ṣẹ̀ṣẹ̀ wá Mr. Kunle. Èmi náà gbọ́ lálẹ́ àná wọ́n sọ lálẹ́ àná. The lawyer told us orí ẹ̀gbọ́n mo ṣe orí fóònù ni orí fóònù lọ́yà pè lálẹ́ àná. Even this date tí Mr. Labishe ń gbọ́ ìgọ̀ àná ni àti ìgbọ́ date alẹ́ àná sì ni date ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́ mọ́. And it was olórí ẹbí àwọn náà béèrè Mr. Labi níjẹta. So why they called after him tó pè wọ́n tó gbé kọ́ I tried to put a call across to him also. So ìgbà ẹni lọ́yà ṣe wá pè bàtà rí wọn pè lọ́yà pè wọ́n dẹ̀ ṣàlàyé ní àná wípé even 11 náà sọ fún Mr. Labi. Meanwhile date here is on the 8th which is ọ̀túnla. So every information tí Mr. Labishe ń sọ yìí bẹ́ẹ̀ alẹ́ àná náà ṣẹ̀ṣẹ̀ gbọ́ sà. And today is here to tell olórí ẹbí. So àmì ìwà olórí ẹbí wọn dédé gbé kọ́ ọ̀bẹ ṣé ń wò wọ́n yẹn o. Ọ̀n gbé kọ́ kò sí bẹ́ẹ̀ fẹ́ pé wọn àfi tó bá wà tí wọn bá wà fọ́ṣú láti wà níbi tí kíní bá wà. Ṣé wọ́n ní secretary mi ni? Mama T. Aṣọ lọ́sùn kìí Mama T. Àti Prince Labi ṣe rí ẹni tó ń béèrè question tẹ́ni ẹ̀yìn. But best thing náà ni pé kí gbogbo wa ká máa gbọ́ correction ṣẹ̀gẹ̀tẹ̀ kì í ṣọ̀rọ̀ ọjà tá a bá ti gbọ́ correction torí job mi then we will all be safe. Agreed àná ni gbogbo alẹ́ àná ni gbogbo ilé ìṣẹ̀lẹ̀ agreed Prince Labi ti pe olórí ẹbí ògbé kọ́ but it is not agreed and it is not written pé nígbà tí olórí ẹbí wá pé nígbà tí Prince Labi pé olórí ẹbí tí wọ́n gbé kọ́ yẹn kan wá send the message information bábá ni mo kọ́ o bábá ni wọ́n tún ló ń ṣẹlẹ̀ o tó olórí ẹbí bá ti níyẹn for stand information kan tó dórí bíbá yìí olórí ẹbí will have even replied ní pé wọ́n ti sọ lánàá o. òun mi ni mo pé kó tó pè mí. òun náà ni mò ń sọ wípé nǹkan tẹ́ni tó ń béèrè question yẹn fẹ́ fàyọ ni pé nǹkan tẹ́ni yẹn ń fàyọ ni pé there should have been a communication between them offline and communication does not mainly on speaking or talking to each other. You can send voice message, you can send what is it called, you can type and chat, but torí àbọ̀ sọ pé ọ̀rọ̀ yẹn mo get message yẹn take direction and let's move on. Thank you. Arifa alájogún ọmọ ọ̀dọ̀ àgbà. Any other question?
so that I'm not being low battery. Tó ti lọ ni o dẹ̀ mute. Àwọn ò mọ̀ bóyá Arifa gan ní question tó fẹ́ bi ẹ́. Okay. Àmọ́ mo ò ní question ẹ káàsán everybody. Báwo ni jàre Arifa? Ìyàmú àpapọ̀ náà nìyẹn kújọ́ mẹ́ta. Yọkan pẹ̀lú ẹ kúṣẹ́ akú bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Bó ṣe yẹ kó rí náà ló ṣe ń lọ. New face of mo kàn ní kí new face of justice. Bẹ́ẹ̀ náà ni mo kàn ní kí n kí gbogbo àwọn tí wọ́n dáwó sínú àsùnwọ̀n wa ní ìjẹta pé ẹ kú ìnáwó and mi mọ̀rú àdúrà tí mo fẹ́ ṣe lórí àlè ṣépè. Arifa so bàbá ò ní láti mọ̀rú àdúrà tó fẹ́ ṣe bóyá kó tó débí bóyá máa gbọ́ one minute please. Yeah, go on. So owó wo ló ń sọ o mi ò mọ owó tó. a ti ń dáwó ó dàbí owó tá a fẹ́ fi àpì. a tẹ̀ tí ní 15 million lẹ̀ báyìí a ní 15 million lẹ̀. So I need láti appeal. So a ti ń dá close to 15 million àsàtànà a ti dá 14.7 million. So ìyẹn ni a ní agbọ́dọ̀. 14.8 ni o ẹ̀ mọ correct figure 14.870 kìíní kan. a ní ká ṣáà tiẹ̀ dúpẹ́ ká ṣe gbogbo ẹ̀ so because. Arifa mo interject ẹlẹ́ẹ̀kan sorry mo interject ẹlẹ́ẹ̀kan ṣe rí ọ̀rọ̀ yẹn mi ìfẹ́ ká bá wọn sọ not even níbí nìkan kò yé mi ìfẹ́ ká dá sí kò ní kankan ṣe pẹ̀lú kú tó pa Mohbad àwọn tí wọ́n bá ń ṣe effort kan nìyẹn Ọlọ́run á bá wọn fagbára sí or whatever let them go on their way ẹ má jẹ́ ká náà di àwọn náà tó yẹ pé àwọn la máa discuss main issue àní discuss àní focus ẹ okay whatever. mo pé mi ti block mẹ́rin nǹkan tá a bá rí pé ó máa move gbogbo nǹkan tó ń ṣe mi ò ń rí wàhálà mi ò ń rí. nǹkan tá a bá rí pé ó máa move forward justice for more ẹ jẹ́ káwa discuss ẹ̀ káwọn wá gbà káwọn wá máa lọ tún sọ lórí platform wọn but nǹkan táwọn ṣe yẹn èmi ò àwọn ò rí kankan bẹ́ẹ̀ because gbogbo ẹ̀ láti dáwó sínú GoFundMe àti everything pé kí wọ́n fi ṣe tí wọn ò dẹ̀ ṣe so why do we need to discuss whatever they are doing now we have paid for it already and it was not done and we have moved past that. Expounder, you have said it all but what I am just saying is I've been very sarcastic as for me èmi wà against the public ma waste fund you understand I'm totally against it but all they say ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbẹ́ kòtò tí ò jẹjẹ ẹni tó dẹ̀ bọ́ sínú ẹ̀ náà dára pa mo ti rí bọ̀dá mi ti pẹ́ ló jẹ́ kí n wá sókè pé kí n wá gbé ní sí máìkì nǹkan wá wójú bọ̀dá láti gẹ́gẹ́ bí tí sẹ́kẹ́tìrì wọn sọ lẹ́ẹ̀kan ó ní pé bọ̀dá láti kọ́ gbé kọ́ àfi tó bá wà fortunate ló kù so kì í ṣe pé tó bá wà fortunate tó bá tún wà unfortunate ni ìyẹn ò dáa tó mo kàn ní wá kí bọ̀dá bó ṣe ń lọ à ń tẹ̀lé o olórí ẹbí ẹ̀yin náà ń gbéyàwó bọ̀ wá bá ọ̀gá àti ẹ má gàrú o ẹ máa gbé kọ́ọ̀lù ìsọnù ìtí ń pọ̀ ju ẹ máa gbé kọ́ọ̀lù wọ́n sọ yín lẹ́nu. ẹ bá a bẹ olórí ẹbí wa kó máa gbé kọ́ọ̀lù lẹ́ẹ̀kan ẹ bá a bẹ̀rẹ̀. ṣé a máa san sálárì fún olórí ẹbí tó máa ń gbé kọ́ọ̀lù àbí ẹni ẹlẹ́ni ò ní ṣiṣẹ́. ọlọ́run á máa kú tó fún ọ lọ́wọ́. mo kún gbé kọ́ọ̀lù ẹ má dà ọ́ lóhùn wọ́n fẹ́ sọ mí lẹ́nu ni tí mo dẹ̀ máa ń return call tí n bá ti rí miss call mo máa ń return call dáadáa if I saw your miss call I will return your call definitely ó ti yẹ yín sìn Expander kí ni nǹkan tó wà kò ní sìn tẹ́ ẹ rò pé prime very dark man lè ṣe bí òun ló tún kù ta tún ń wojú ẹ̀ báyìí.
ṣe rí nǹkan tí very dark man ṣe lọ is one of the best at this time, okay, but part of n tó lè mú kíní yẹn kó wá effective because taba ìjọba luwa àti rí pé ká pariwo nìkan kọ́ because tó bá rí tẹ́ pariwo wọ́n á ṣe bí ẹni tó fẹ́ rúnra tó rí pariwo yẹn ti lọlẹ̀ wọ́n á tún dákẹ́ like he has said no ma competition let him go to offices biru báwa tá wà ní Èkó bí a lot of people ti ṣe go into offices call the police there out from Pantini to Alagboni, from Alagbon to Zone 2 ni now he lives in Abuja, I guess, or I think so. Let him also go into offices with some facts because that is the way it works. Kákan lọ pariwo kọ́ tó bá pariwo tó ní evidence tó ní fact, it's nothing. With some fact tí o bá ti rí àwọn kankan mú mo sure pé ó possible kó náà ti ní 1 or 2 clips or 1 or 2 information, let him go tender those information kó dẹ̀ wá dúró lé wọn lọ́rùn pé information tó ń mú wá yìí ó jẹ́ ní o kan lọ ṣiṣẹ́ lé lórí kó dẹ̀ make sure pé wọ́n ṣiṣẹ́ lé lórí. That is what we need, not just talking. You have to stand on their neck. You have to make sure they do the right thing. And how would they do the right thing? Wọ́n ní information yẹn lọ́wọ́ wọn ò fẹ́ lò, but let us provide, let us put it on in their mouth pé n tẹ́ sọ pé ẹ̀rí yẹn òun rè, go and work on it. That's what we need. So if you can do more of that as well. So if you can do more of that, I think it will be a lot useful. So that's what me I think. Àbí ẹ̀gbọ́n Kúnlé kí lẹ́yìn fẹ́ sọ. Gbogbo ẹ̀gọ́ ti sú mi jàre. Kólú ẹ̀ máa ṣe show kó má ra action. Kólú ẹ̀ máa ṣe show kọ́lọ́pàá má bàa dá sí àwọn tó yẹ kán arrest. Wọ́n arrest wọn. Ó jẹ́ kí gbogbo ẹ̀ wà frustrating somehow. Àwọn tó yẹ kọ́lọ́pàá wọ́n arrest wọn. Kó máa rí bẹ́ẹ̀ àwọn bàbá wa náà ló ní inú dídùn òun ló máa ń móríyá. Ẹni tá a tún wá ń tìtorí and part of ẹ̀ ṣe problem ó ń bú wa ni. Bàbá torí àwọn yẹn ṣe torí tọlọ́run àti torí tara wa torí ọ̀la àwọn ọmọ wa, that's the bitter truth. Torí àwọn tá a ṣe ń ṣe nìyẹn kì í ṣe torí tiwọn. But ìdùnnú tiwa ni pé tá a bá lè stop this bad habit in our society, you know, reoccurrences ẹ̀ tí ò bá tètè stop lẹ́ẹ̀kan náà á reduce gan-an débi tá a fi máa rí stop. Okay, because irú eléyìí tó ṣẹlẹ̀ yìí nísìnyìí àwọn tó ṣe wọ́n ti dẹ́rù bà gbogbo àwọn tí wọ́n ṣe ń ṣojú ẹ̀ pé ṣorí tí wọ́n náà bá sọ̀rọ̀ bó ṣe kú yẹn ni wọ́n náà ṣe máa kú, and that is what to stop. Pé àwọn tí wọ́n ṣe ẹ̀yin tán ṣe ń ṣojú ẹ̀ tẹ̀rí pé wọ́n lọ sẹ́wọ̀n ṣẹ̀rí pé wọ́n jìyà ẹ̀, and that is what we are trying to correct. Ẹni kankan máa dún kòkò mọ́ ẹni kankan pé wọ́n ṣe àṣegbé ọwọ́ ọ̀ra ọlọ́wọ́ nínú pákọ́ọ̀sì wọn táwọn bá ṣe àwọn àṣegbé, no, and that is what we are stopping. That is why I said we are not doing it for them. We are doing it for our society. We are doing it for our kids, even for ourselves. Tí gbogbo wa bá ti dìde nígbà tọ́rọ̀ àdì ìṣẹ̀lẹ̀ kí gbogbo family dìde ìṣẹ̀lẹ̀ sọ́lá tún jìnnà, but everybody kept quiet. Wọ́n fún pé kó kàn wọ́n. Ọlọ́run ní dé ká burúkú wọn nìkankan wá. Ṣó wá dìgbà tó bá kàn yín kẹ́ tó dìde? Ṣó dìgbà tó bá kàn yín kẹ́ tó ké gbàjarè? And this is what we are saying. Let everyone speak out. But the kind of society we find ourselves, there are no security for anyone. Even if you go there to talk, to say anything, are you safe? Is your life secured? The answer is no. Because what to lọ ṣe whistleblower yẹn, ọlọ́pàá kan tó wà ń bẹ̀ nígbà tó wá sọ̀rọ̀ tó gba statement yẹn, àwọn orúkọ tó dá yẹn tó mọ̀ pé big man ni wọ́n òun máa kọ́ wọn so that wọ́n á lè fún lówó.
and it will put your life in jeopardy. And this is why we are saying no. And this is why we are still on this matter. All right. So we're not doing it for anybody. All right. So, About marriage justice, we are getting there, very close, very, very, very close. We are getting there. But part of nǹkan tá lè ṣe, tá need gan oní VDM tí ń bá wa ṣe ń sìn yìí. A fẹ́ kí we want large publicity, and he has that platform and he's using it, so it's part of Zero it. text message tó wà láàrin zero text message tó wà láàrin Prime Boy àti Wumi yẹn tó bá lè jáde, and according to what Prime Boy said, wọ́n náà sọ fún ọlọ́pàá gan ó lóun fi text message yẹn wọ̀n, and they could not do anything about text message to call Wumi out and said kí ló ṣẹlẹ̀ nínú ilé that day. I don't understand that we have any security in this our country again, because me expect kírú nǹkan bẹ́ẹ̀ pé okay èèyàn lóun gbàgbé báàgì òun dẹ̀ pé I want to come and pick my bag, even if there is fight you have already said do not come now, I will let you know when to come. Meanwhile ọmọ yẹn ò padà rí báàgì yẹn gbé until after some hours pé wọ́n padà bá gbé báàgì yẹn wá ni. Kí ló wá ṣẹlẹ̀ at that hour between that Monday to that Tuesday kó tó di pé wọ́n padà pé Prime Boy ipe Mohbad ti kú. Now bàbá claim pé ẹ̀mí Ọlọ́run ló sọ fáwọn. Prime Boy was telling us wípé àwọn tí òun pé bàbá pé ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ sí Mohbad, ó ní mo wà lọ́nà, àní nǹkan tó dẹ̀ sọ fún wa ni pé àwọn ògbà táwọn wà lọ́nà táwọn ń lọ wọn ò sọ fáwọn kó ti kú wọn náà rẹ̀ ò yá ni. At a point they ask him to go back, but Prime Boy pè lọ́nà pé dádì ẹgbọ́n wọn ní Mohbad kú kí ló ṣẹlẹ̀, wọ́n ní mo wà lọ́nà mo ti ń lọ tí n bá débẹ̀ màá jẹ́ kó gbọ́. That means bàbá ti gbọ́ before kan tó débẹ̀, and all this bàbá débẹ̀ lè kò sí bóyá fẹ́ ṣẹlẹ̀ tó bá ti ọmọ ló jẹ́ lóòótọ́ kò sí bóyá fẹ́ jẹ́ tẹ́ẹ̀ni fílẹ̀ pé gbogbo ẹ̀yin ti wà nínú ilé kí ló ṣẹlẹ̀ the answer was ẹ lọ rọ. You understand? Kí ló ṣọmọ mi, kí ló ṣọkọ ẹ? And ìyàwó is now asking, he telling baba pé ẹ lọ rọ. Is that the answer to the question? Kí ló ṣọkọ ẹ, kí ló ṣọmọ mi, ẹ lọ rọ. Kí ló rọ? Has Baba done something like that in presence of Wumi before? What ti ẹ ṣe fake cheat thing? Sir? Mama T, don't go too far. Now, let me just come in. You see, Baba débẹ̀. Ṣé bàbá ò béèrè pé kí ló ṣẹlẹ̀? Bàbá máa béèrè pé kí ló ṣẹlẹ̀. Bọ̀ nǹkan tí bàbá sọ fún wa ni pé wọ́n ní káwọn lọ rò. Bọ̀ bàbá ò sọ tí gbogbo nǹkan yòókù tí wọ́n sọ, bàbá ò sọ. Now, ẹ má da gbogbo ọ̀rọ̀ Wùmí nù. Because a ti rí i pé àwọn fact kan wà ní ọ̀rọ̀ ẹ̀. Wùmí nígbà tí bàbá dé, àwọn sọ ohun tó ṣẹlẹ̀ fún bàbá. Bàbá ò ní wọn sọ ohun tó ṣẹlẹ̀ fáwọn. Bàbá kàn ní ó ní kán wọn lọ rò. So at the end of ṣé ká sọ pé after tí wọ́n sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fún bàbá ló wá sọ fún bàbá pé kí bàbá ṣe lọ rò. Tó pé ẹ lọ rò yẹn nìkan ni bàbá ń sọ fún wa. But Wùmí ní àwọn sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fún bàbá. Bàbá bá nọ́ọ̀sì ń bẹ̀. Àwọn fẹ́ arrest nurse, bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ. Bàbá ò sọ fún wa pé àwọn later bàbá náwọn ò rí nurse. Káwá agree pé bàbá ò rí nurse. Nọ́ọ̀sì náà confirm pé òun ò rí bàbá. For 4 months. Nọ́ọ̀sì náà confirm pé òun ò rí bàbá. Máa gbọ́ mo agree. Òun náà mo sọ pé ká agree pé bàbá wa náwọn ò rí nurse. Nurse náà tẹ̀sí sọ corona inquest pé òun ò rí bàbá. Agree. Now, wọ́n wá sọ fún yín pé ẹni yìí ló gún ọmọ yín pa. Oṣù mẹ́rin ni wọ́n fi ti nọ́ọ̀sì yẹn mọ́lé tí ò jáde. Tí bàbá ò bá lè lọ rí nọ́ọ̀sì yẹn, àwọn legal team ń kọ́ kí wọ́n lọ gbọ́ ọ̀rọ̀ báwo lọ̀rọ̀ ti nọ́ọ̀sì yẹn ṣe jẹ́ kí wọ́n lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
direct part of the investigation tó yẹ káwọn ṣe tiwọn nìyẹn àwọn èèyàn kọ̀ọ̀kan tó wà nílé yẹn gbogbo wọn ṣàkọ ni wọ́n ní kí King White máa tẹ̀lé káàkiri kaba sọ pé wọn ò rí gbogbo wọn náà bá sọ̀rọ̀ ìtàn wa mú sátìmọ́lé ń bẹ̀ yẹn even spending tán mú sátìmọ́lé ṣé legal team lọ bá wọn kan lọ bèrè side of their story the answer is no. So kákan máa máa rojọ́ sẹ́gbẹ́ kan ẹ̀ẹ́dẹ́ ká rò sí gbogbo ọ̀nà ká wá wo kí ni nǹkan tó yẹ kó ti ṣẹlẹ̀ because tẹ bá ti lọ gbọ́rọ̀ lẹ́nu nurse ní títẹ̀ wọn ò lè sọ pé kí lọ́ọ̀yà yín má rí enquiries lẹ́wà ṣe pátápátá wọn ní kó náà gba lọ́ọ̀yà kí lọ́ọ̀yà yín náà dúró síbẹ̀ ẹ béèrè question yín ẹ question ẹ from there you can get one or two things but all of this were not done. Hold on. Hello. And the DPP as of today wọ́n ní any evidence against anybody not even the 11 people Espada 1 minute. talkless of outsiders. Espada wọ́n bá yín wíńbí. Ó yá mò ń gbọ́ ẹ. Espada ẹ káàsán gbọ́dọ̀ mi ẹ káàsán gbolé. No mo fẹ́ jẹ́ ká go back sí nǹkan tí ká má fọ̀ra wa lórí ká go back kan sí bàbá sọ. Nígbà tí bàbá ti gbé gbogbo wa débẹ̀ pé ọjọ́ Tuesday lọ pé òun pé ọmọ kú. Wípé blessing àmọ́ kókò sọ fún wa pé blessing tẹ́lẹ̀ wọ́n sọ pé àwọn ò mọ àwọn ń lọ lọ́nà ni. Later àgbà táṣìírí tí wọ́n tún padà jẹ́ ká mọ̀ pé blessing irọ́ kejì. Ìkẹta èyí tó wá padà wá pàpà sọ fún wa ẹ má jẹ́ ká fọ́ra lórí ó sọ fún wa pé ọjọ́ Monday bàbá ti accept wípé ọjọ́ Monday mo go back sí nǹkan tí mama tí sọ wípé prime boy ti sọ fún wọn ẹ understand so tá bá wo nǹkan mẹ́ta tí bàbá ti sọ nígbà tó kọ́ jáde wọ́n ní àwọn ò mọ̀ kankan àwọn ò mọ̀ àwọn ń lọ lọ́nà àwọn ń tẹ̀lé ìyá Mohbad àwọn ń lọ lọ́nà wọn jẹ́ ká mọ̀ ẹ̀mí Ọlọ́run sọ fáwọn. Later ìgbà tó bọ̀ tún dé stage kan wọ́n sọ fún wa pé blessing sọ fáwọn. Ẹlẹ́ẹ̀kẹta ìgbà tí gbogbo wa dojú tó ti di ọ̀rọ̀ kóòtù ó di woro sí woro bàbá jẹ́ ká tó padà mọ̀ wípé Monday làwọn ti mọ̀. So why ti gbogbo wa ń fọ́ra wa lórí ìgbà tá a ti mọ̀ pé bàbá ti padà sọ fún wa pé Monday so definitely the things has been happening since Monday not Tuesday before photo announce it to me. So what happened on Monday? What really happened? That means bàbá know what is going on Monday. Gbogbo èyí tó wá sọ fún wa pé òun sọ pé káwọn lọ ro mí pé kọ́ máa ṣàlàyé sọ pé wọn ò rí nǹkan kan lè ní kà á fún because ẹ jẹ́ ká padà sí ìbẹ̀rẹ̀ story yìí ká má fi ojú àánú sí ká sọ fact ká go straight to the point. Àtọ́ pé bàbá ló pa but nǹkan tí bàbá náà tó fọwọ́ ara wọn kó sí láti bẹ̀rẹ̀ òun ló pọ̀ jù nínú ẹ̀. Ẹ understand mi ò dé ọmọ kan tí ọmọ yẹn tọ́jọ́ nípapọ̀ tí wọn lè di ọrùn ọmọ yẹn mú ní from stage 1 tí kìíní ìfi ṣẹlẹ̀. So I think it's because ọwọ́ wọn ti jọ wà ń bẹ̀ ní ọjọ́ Monday pé kò ṣeé sọ wọ́n padà rí pé àwọn mọ̀ pa kìíní ní Monday thirty ten months but ó dójú ẹ̀ wọ́n ní Monday so wọ́n ti gbogbo wa padà lọ ẹ jẹ́ ká padà sórí nǹkan tí bàbá sọ láti pé àwọn padà mọ̀ ní Monday ibi tí mo fẹ́ fọ̀rọ̀ sí ní ẹ jẹ́ ká máa bẹ́tò lẹ́ṣẹ́ ní òun. Ẹ ṣeun gan madam. Espada. Yeah. Ibì kan wà tí mo ronú sínú ẹ kí gbogbo akájọ ronú síbẹ̀. Let's see. Nínú interview prime boy yẹn. Nígbà tó gbọ́ pé ó ní mo fẹ́ kájọ òru wo ni o. Ó ní òun pe bàbá. Nígbà tó sọ pé tó ń gbọ́ pé bàbá sọ pé ibẹ̀ náà lòun náà ń lọ. Nígbà bàbá ti àbí. Now ìgbà tó bá débẹ̀ prime boy ti gbọ́ pọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀ pé ó kú ìgbà tó bá débẹ̀ o torí nǹkan tó rí o. Now ṣé àjọmọ wọn ni àbí èmi wọ ẹ máa wò mí o ìgbà tí bàbá padà kó bẹ́ẹ̀ tán tó wá padà gbọ́ pọ́n sọ pé prime boy ló gún ọ̀rẹ́ tó fi kú. Bàbá ò sọ nǹkan lórí ibẹ̀ pé prime boy gún ló gún pé bìkọ́ ó yẹ kó lè sọ pé bọ̀ prime boy ló pè mí pé wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀ sí òǹgò òsì ń bẹ̀ bọ̀gbà tán parọ́ yẹ tán jọ tán dìlé wọn yẹn lórí pé prime boy ni ṣé bàbá mọ̀ nípa pé kán parọ́ mọ́ ni àbí bàbá káwọ́ pé kó mọ́ sọ̀rọ̀ sí kó nǹkan máa wò gbà tán sọ báyẹn because ọmọ ẹ̀ ló pè ẹ́ dípò ń gbọ́ nǹkan báyìí bàbá dẹ́ni pé ibẹ̀ ló ń lọ ìgbà tó wá di pé tó dijọ́ kejì tó ń gbọ́ wípé wọ́n ní prime boy ló bàjá ló gun ní kinní tó fa ikú yẹn kí ló dé bàbá ò lè sọ̀rọ̀ jáde tó yẹ pé kò defend ọmọ ẹ̀ tì náà tó yẹ pé bọ̀gbà tán sọ̀rọ̀ sómù bàbá bẹ́ẹ̀ kájọ wá defend sómù ṣé bàbá wọn jọ rò lọ́kàn nígbà nílé nígbà tó bá wọn bẹ̀ ni pé
ok a máa sọ pé nǹkan báyìí ni o because tí ọmọ yẹn fi lè pe Wùmí níjọ́ Monday tí ò gbé tí ò dá lò rárá ṣé àwọn ti plan kan tán plan wọ́n ti jọ rò lọ́kàn kí bàbá tó débẹ̀ tán pé nǹkan báyìí náà ti làwọn ti plan láti plan sílẹ̀ tá fẹ́ sọ jáde o oníkẹ́ ẹ̀ follow tí bàbá dẹ̀ pọ̀ ọmọ yẹn ló pé òun pé òun gbọ́ nǹkan báyìí yí pé wọ́n ní Mohbad kú bàbá òwò dẹ̀ sọ fọ́mọ yẹn pé ibẹ̀ náà mò ń lọ o tí n bá débẹ̀ o èmi pé tó bá débẹ̀ bóyá wàá pe Primeboy pé òótọ́ ni èmi náà ti gbọ́ àbí nǹkan báyìí o bàbá yóò sọ pé òun pọn àgbọ̀ pópé ọmọ yẹn bọ̀wá tó wá parọ́ ńlá yẹn mọ́ ọmọ yẹn tó fi pọ́n lọ tì mọ́lé tó bá tún lọ kó ń lọ wò mẹ́ lọ gba fọmọ́sẹ̀ lọ́wọ́ ẹ̀ bàbá òde sọ jáde pé bọ́ọ̀ ló pè mí náà yí pé nǹkan báyìí ṣẹlẹ̀ sọmọ yìí kì í ṣe pé báwo ló ti wá di pé òun ló bàjá tí nǹkan báyìí fi kún ní tí mo rò nìyẹn. Mr. Kunle you see ẹrù dáadáa ṣe ní láti àdìmọ̀ question yẹn bóyá kí gbogbo ọ̀ká sọ̀rọ̀ lórí ẹ̀ ara ń tẹ́ fi máa mọ̀ pé ìjọ Monday lọmọ yẹn kú possibility pé bàbá mọ̀ pé Monday lọmọ yẹn kú láti lẹ̀ 80% ni mi ìfún ní 70 pàápàá ìyá Mohbad fẹnu ara ẹ̀ sọ pé Monday ló kú possibility wípé wọ́n mọ̀ pé Monday lọmọ yẹn kú wọ́n dẹ̀ ti wà nù lé yẹn ní Monday yẹn possibility yẹn another 80% ni mo fún mi fún 100 tán now how do I mean ẹ ká padà sọ̀rọ̀ Fọláṣadé àbúrò ìyá Mohbad nígbà tí bàbá Mohbad ká kọ́ tó lọ bẹ̀ yẹn ká mọ̀rọ̀ bàbá Mohbad nígbà táwọn débẹ̀ ńjọ́ yẹn àwọn nìkan làwọn wọlé ìyá Mohbad náà lòun ò wọlé àwọn dúró síta bàbá Mohbad náà ìgbà yẹn làwọn wọlé ìgbà yẹn ni bàbá Mohbad rí ẹ̀jẹ̀ later ni bàbá Mohbad ṣe sọ̀rọ̀ ẹ̀jẹ̀ now ìgbà tí bàbá Mohbad wá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ẹ gbọ́ statement Fọláṣadé carefully ká listen sí attentively ká gbọ́ ká rò ó ẹ wá rí i pé ọ̀rọ̀ tí Mr. Kunle sọ yìí àti tí gbogbo àtijọ́ ń sọ yìí àwọn ọ̀rọ̀ yẹn need the answer látọwọ́ bàbá àti màmá Fọláṣadé ní ẹ̀wùn mi níwọ̀ ló pa Mohbad o ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad náwọn rí yẹn wá sọ pé rọ́ ni ó ní èmi náà ń béèrè lọ́wọ́ àǹtí mi that is ó ń béèrè lọ́wọ́ ìyá Mohbad báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó ìnulé buhari ká ṣe fiẹ́lẹ̀ pé ó ṣe mọ́ọ̀n pé wà explain later now bàbá Mohbad níjọ́ Tuesday lálẹ́ around 10 àwọn dénúlé yẹn tí wọ́n fi rí ẹ̀jẹ̀ irú action tí Fọláṣadé sọ ẹ ló yẹ kí gbogbo family kó bomú mi. now aago mélòó ni Fọláṣadé àti ìyá Mohbad tí wọ́n débẹ̀ tí wọ́n táwọn náà fi wá rí ẹ̀jẹ̀ yẹn because alẹ́ yẹn ni wọ́n ti gbé Mohbad kúrò lọ police station to mọ́ṣúárì wọn gbà tó ibi tán fi lọ sí níjọ́ kejì when nígbà wo ni Fọláṣadé àti ìyá Mohbad rí ẹ̀jẹ̀ yẹn because ó ní èmi náà ń sọ mo sọ fáǹtì mi pé báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí ìgbà wo ni ìyá Mohbad àti àbúrò ẹ̀ rí ẹ̀jẹ̀ yẹn if not earlier before that day. All right. Àǹtí Ìyábọ̀ jẹ́ kí mi máa tètè ṣetán lónìí lọ́wọ́ ṣẹ́jà rẹ̀. ó ní pé wọ́n ti rí ẹ̀jẹ̀ yẹn for Monday ni gbogbo wọn ti rí ẹ̀jẹ̀ yẹn gbogbo wọn wà nílé yẹn Monday wọ́n jọ agree kan lọ sí ọmọ yẹn. expander sir. nǹkan tí. dialogue 1 minute. apẹ̀tò sà. àwa nìyẹn. ó fẹ́ dá sí ètò ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni nípa ọ̀rọ̀ tí Primeboy tí wọ́n ní Primeboy ló kọ́ ó ti pe bàbá ẹ jẹ́ ká fojú inú wò ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ Sòmó tẹ́ ẹ mọ̀ pé bàbá bọ́ síta ó ní ká má dárúkọ rẹ̀ ọmọ pásítọ̀ ni ìgbà tí bàbá wa mọ̀ pé Primeboy ti pe àwọn kí ló dé gbà tí wọ́n ń pariwo ọmọ yìí tí bàbá ò jáde sí i ìyá lèmi tó wọ̀ pé ká tún fojú inú wò sí lóòótọ́ ni wọ́n jọ fẹ́ di ẹrù lé ọmọ yẹn lórí ni àbí báwo ni. bọ́rọ̀ yẹn ṣe lọ nìyẹn ká tún béèrè. ẹ rà sà ẹ mọ̀ pé mo sọ́njò ní pé kò sí tí CCTV inú ilé yẹn tó máa yẹ bring it out tí kò ní ṣe pé bàbá wà ń bẹ̀ níjọ́ Monday yẹn
tí ò ní ṣe pé ìyá Mohbad wà ń bẹ̀ kò possible kó bà CCTV inú ilé yẹn jẹ́ kí bàbá má fi ara igbe táńpẹ́ àní pé sẹ́ CCTV tó yẹ pé àwọn gò ní ọwọ́ sí bí wọ́n ṣe bà CCTV yẹn jẹ́. Èwo tún ni wọ́n ń bò ní. àwọn gan no CCTV ìjọ Monday bralati they are all in the house gbogbo wọn pátá wà nínú ilé yẹn níjọ Monday yẹn because gbogbo wọn mọ̀ pé Monday ni Mohbad kú kò possible kí ọmọ kú àbí kí ọkọ yẹn kú bóyá Monday yẹn jọ Tuesday lójú wọn. bí ó jọ Tuesday lójú wọn ni nítorí ẹ̀ ni wọ́n yẹ bà CCTV yẹn jẹ́ bralati àti ọmọ sọ yẹn pé kíni CCTV kíní kan nítorí ẹ̀ gangan ìyá kò possible kò yẹ kí Wùnmí nìkan ló bà CCTV jẹ́ kí bàbá Mohbad má fi gbé tán pé CCTV àríkọ́wọ́ jáde sẹ́ ọmọ bà jẹ́ nítorí ara wọn àti àṣírí tó wà nínú CCTV yẹn. Moreover, why is it that after 1.5 years ni bàbá ṣe bọ́ta pé kò possible ẹ má. wọ́n pa ọmọ òun ní ìjọ Monday dẹ̀ lọ́mọ kú why is it after 1.5 years ni wọ́n ṣe wà bọ́ta sọ yẹn. láti kí ọ̀rọ̀ Damlog lẹ́yìn mọ̀ rárá ni. láti kí ọ̀rọ̀ Damlog lẹ́yìn why tó wá jẹ́ pé nígbà tí ó possible mo support Damlog máa sọ ìdí kẹrẹ ní sùúrù ìdí ni pé kí ló dé tó jẹ́ pé ìgbà tí bọ̀dá Yomi fẹ́ lọ ṣe ọ̀rọ̀ kámẹ́rà nínú ilé tí kí ló ṣe pé olórí bàbá tó ń gbowó kí lè ń pokè tó fi ṣe Múyìwá. ó ṣe lọ wá fèkì èèyàn àkọ́tọ̀ tó wá pé ó ti mọ̀ fún kílẹ̀ gẹ̀ẹ́sì kámẹ́rà nílé tó ti lọ mú wrong person kó kọ́ má disturb kó kọ́ má fi lè gẹ̀ẹ́sì kámẹ́rà because ọmọ kan máa tú gbogbo àṣírí gbogbo àwọn tó ń rìn wá sínú bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday because everybody gbogbo wọn ti shout pé Tuesday ló kú so tẹ́lẹ̀ ti kígbe fún gbogbo èèyàn pé Tuesday kí ló ṣẹlẹ̀ ní Monday everybody fẹ́ mọ̀ kí ní nǹkan tá a jẹ fẹ́ wò ó máa go back to Monday Sunday Monday Tuesday which is ọmọ nípa ẹsẹ̀ pé síbẹ̀ ní ọjọ́ Monday ọwọ́ rò pé kí làwọn máa ṣe kó ṣe káwọn ọlọ́pàá ṣùgbọ́n pé àwọn wà bẹ́ẹ̀ lọ́jọ́ Monday everybody dẹ̀ fi kígbe pé Tuesday ẹ má tú àṣírí síta òun ni wọ́n ṣe destroy lọ́jọ́ ṣe support Yomi lọ́ fi dín pé wọ́n lọ́ destroy wọ́n lọ́ gbá ìbò àbọ̀dẹ̀ sórí kámẹ́rà yẹn so èmi support kan tí Damlog sọ lórí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe understand nǹkan tí mo fẹ́ sọ nìyẹn jẹ́ àmà brainstorm bẹ́ẹ̀. olórí ẹbí Yomi padà play voice message kan ẹ wà níbẹ̀ ń tẹ̀dẹ̀ sọ́nbẹ̀ ni pé ṣé n ta wá ṣe ń bí ìlélẹ́yìí now Yomi padà play voice message kan group call kan ní tẹ wà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni kí ló dé olórí ẹbí. ẹ farabalẹ̀ group call kan ní ẹ wà nú ẹ̀. mo wà ń bẹ̀. bẹ́ẹ̀ ni ẹ̀yin Yomi àti girl Bísí yẹn. ẹ̀yin yàtọ̀ sí Wùnmí yàtọ̀ sí Yomi ẹ̀yin nìkan lẹ tún sọ̀rọ̀ reason tí nǹkan yẹn fi wá pé kí wàá ní tẹ pé wájọ fún ṣé gbogbo ilé tẹ̀ ń sọ ìlàwà sọ́ńbì yìí ni now kí ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé nínú voice message yẹn lady kan ṣe ní wọ́n ti play voice mi online. wọ́n ti play ẹ̀. láti gbà ó tipẹ́tipẹ́ ọ play lórí ẹ̀yin náà play náà ẹ̀yin gan fúnra yín play. mi ò play o. now kí ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé nínú message yẹn àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló béèrè question ẹyọ kan ṣó lọ́wọ́ Yomi question ẹyọ kan ṣó náà mẹ́ta béèrè Mr. Múyìwá wà bẹ́ẹ̀ ọ̀rọ̀ owó kọ́ wọ́n béèrè pé ẹni wọ́n aláwọ̀kọ́kọ́ béèrè pé níbo Mohbad yẹn níbo ni ilé ẹ̀ wà tó fi rò pé CCTV yẹn máa rí compound Mohbad question tí Yomi dá wọn lóhùn padà ni pé Mr. Múyìwá ṣé bí ìwà safe láti sọ ohun tí mo fún ẹ̀yin àti legal team ṣé bí ìwà safe kì í sọ fún wọn Mr. Múyìwá dákẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì that lady tí àwọn tàdúrà ń gbélé àti àbúrò yẹn lady yẹn ló tún bẹ̀rẹ̀ fún question. Bíọ́dún kí ló tẹ̀ kí n fún mi gift mọ́. ọ ti ń bú wọn ni. ẹ ní fún mi gift. ẹ bá fún lórí ẹbí gift o. ìtọ́dẹ̀ ti fi bú mi. ọmọ àwọn àgbè fi ni mọ́. ẹ̀tẹ̀ fún lórí ẹbí o. àwọn bú mi lórí ẹ̀ mú ní gift gan-an.
That Convention, thank you, Jare. that lady yẹn náà tún béèrè same question. Ọmọ Mr. Yomi pé ilé Mohbad yẹn sílé neighbor yẹn. Bossman náà tún béèrè same question. Ìgbà ẹni Yomi wá fi sọ pé Mr. Muiwa ó ṣúọ̀ pé question táwọn pípì ń béèrè wọn ò mọ ibi tí nǹkan yẹn wà ohun tí mo fi lé yín lọ́wọ́ wọn ò mọ ibi tó wà. Thank you, Mama. Adéwùmí, thank you, ma. Mr. Muiwa Ìtajẹ́ tí wọ́n jọ. Màá dúpẹ́ létà. Mr. Muiwa dákẹ́. Mr. Muiwa dákẹ́ kò sọ̀rọ̀ kò sọ pé sọ fún wọn kò sọ pé má sọ fún wọn ó mì pé bẹ́ẹ̀ yẹn ò safe láti sọ nǹkan yẹn. That same Phoebe Isola that same lady ni Mr. Muiwa wá padà wá lọ gbé information yẹn lé lọ́wọ́. Ẹni tí wọ́n gbélé lọ́wọ́ yẹn ẹni yẹn ló wá lọ mú ẹni tó lọ áàkì information the other lady again. Phoebe Isola yìí òun ló wá gbé ilé yẹn tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ gangan yẹn tó gan ń béèrè question tí Yomi ò sọ fún òun ló wá gbé ilé yẹn ló gbé fún Bukky ní Bukky post ilé máa yẹn ni wọ́n fi threat máa yẹn ni ò fi lè release tó yẹ kó release mọ́ ẹ rí i pé tí ò bá ṣe pé ó nídìí ó ní nǹkan kan tí wọn ò fẹ́ kí wọ́n rí because fact yẹn ó ti wà lọ́wọ́ wọ́n ti gbélé wọn lọ́wọ́ bí tẹ́ ti máa rí àwọn gangan ni wọ́n block ẹ̀ Mr. Muiwa fún ààrẹ dẹ́wà apologize. Ọ̀ya nígbà tẹ́ mọ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí tá a mọ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí báwo la ṣe á fẹ́ rí justice báwo la fẹ́ rí. Bàbá tó jẹ́ àwọn family nìkan ló ń ara bá ṣe lè rí justice ló ń block justice. ṣe rí family tó ń block ẹ̀ yẹn ó ti kó lọ́wọ́ wọn sí honestly mo ti sọ lẹ́ẹ̀kan kò ságbára ẹ mọ́ lọ́wọ́ wọn kò sí nǹkan tó lè ṣe mọ́. The only thing ta need nísìnyí ìyẹn ò kàn wá the only thing ta need nísìnyí òun ni publicity tí Very Dark Man náà ti ń bá wa ṣe káwa yòókù náà má dákẹ́ all angles pé ìjọba ọ̀rọ̀ yìí ti wà ń court ok imagine Dàmọ́lá àdúrà ó wà nbẹ nígbà tí Mohbad kú wọ́n ti charge ẹ̀ sí ó wà ní court pẹ̀lú Yomi Dàmọ́lá ó wà nbẹ nígbà tí wọ́n ń gbókù káàkiri ó ti wà ní court pẹ̀lú Yomi that's a court case already lórí 3 seconds video tí àdúrà fúnra rẹ̀ tó wà nbẹ nígbà tẹ́gbọ́n ẹ̀ kú tó ní ẹnìkan ló ti ẹ̀gbọ́n òun ní fídíò yẹn lọ́wọ́ ó sọ ni ó dẹ̀ tún send 3 seconds ẹ̀ ó dẹ̀ tún sọ níwájú ọlọ́pàá ní zone 2 wípé 10 minutes ní fídíò yẹn ariwo ta máa pa pẹ̀lú tí VDM náà ni pé àwọn fact ta ní yìí tó hàn sáwà yìí kíjọba bá wa ṣiṣẹ́ lórí ẹ̀kan gbé jáde ohun tó bá ti mú wa rí 10 minutes fídíò yẹn wọ́n á wá CCTV jáde another ariwo ta máa pa bàbá ẹ rántí pé Yomi lọ sílé Mohbad pẹ̀lú court order ó fi wọ̀n wá tó wà nílé ẹ̀ táwọn ọlọ́pàá tẹ̀lé court order ló fi wọ̀bẹ̀ ọlọ́pàá tẹ̀lé lọ síbẹ̀ yẹn kí ni investigation àwọn ọlọ́pàá lórí ilé Mohbad tí wọ́n wọ̀ yẹn a sọ̀rọ̀ lórí ẹ̀ ká pariwo lé wọn ní ìsìn pẹ̀lú ìjọba wọ́n ti lọ bẹ̀ o kí ni investigation yìí ń bẹ̀ kí lẹ mú bọ̀. kí la outcome. bẹ́ẹ̀ ni those are the way out now. all right máa lọ bí iṣẹ́ jàre Labi ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Sir, mo wà pẹ̀lú yín. Ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Yeah, on the way forward náà ni the most important thing, and based on the fact that we've said it on this platform that we should lay down the way forward, and I've said it times down about what we should do, and most importantly on Tuesday we have to be in Ilorin, so we need your support in order to be in Ilorin. Thank you. You support you. Hello, that support lórí platform yẹn. Olórí ẹbí, I can't do it. Máa ṣe show lórí platform yẹn. You are the power of Anthony, so you need to be generating something on your own platform too. You know, ẹnu yóò ka platform yẹn ni. When you do a show, when you give updates, so why can't you be doing it like Yomi used to do? To máa fáwọn èèyàn lọ update.
ìwọ náà dẹ̀ create àwọn èèyàn tí yìí tiẹ̀ tó bá Sorry, ti ṣe lórí tó network. bá ti ṣe show tó bá ti ṣe lórí platform I have done that. It's not working. I can't do anything on my own. It's a collective effort, sir. And I will plead. I will use this medium to plead with everyone. Collective effort. Ẹ má fẹ́ ìbò báyé mi jẹ́ bí báyò. Ẹ má fẹ́. Olórí ẹbí ẹ farabalẹ̀. Yo, I will. Adéwùmí kẹ́ gbá àwọn sókè. Mọ̀mí Adéwùmí ní kẹ́ gbé àwọn sókè. Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe. Hello. Bọ́lá láti ẹ̀ka àárọ̀ ògbélé ẹ̀ka àárọ̀ everybody o. Àkójúmọ́ yẹn sá. Ẹ̀ka àárọ̀ ma. Ẹ̀ka àárọ̀ mọ́mí. Yes. Please, Trabi, èló ni owó mọ́tò yín? That's 36,000. Go and come. Èló ni gbogbo ẹ̀ máa gbé ní Ma? Calculate èló ni gbogbo kí n mọ̀. So, mi ò lè ju a day number. That's 36,000 pẹ̀lú accommodation 15,000 and then feeding. That's all. Okay, wàhálà sí. Màá send 100,000 fún yín kẹ́ bá mi fún wọn, ẹ gbọ́. Ẹ ṣé gan ni ma. God will bless you ma. Ọlọ́run máa bùkún yín. God bless you ma. Ẹ ṣé àdúpẹ́ ma. God will be with you. God bless you ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ni ma. Ọlọ́run bẹ̀ ṣe. Mi Salati. Wọ́n fẹ́ ṣe ní ti àtà ẹ̀ lè bínú sí wọn. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ ẹ má bínú. Kúkú yọ lọ́hùn. Gbogbo ẹ̀ kúkú yọ lọ́hùn. Ẹ wò ẹ dákẹ́ jàre àti gbọ́ yín ẹ dákẹ́ ẹ̀mí ẹ̀mí sọ̀bù. Ẹ dákẹ́ ẹ̀mí. Mo lọ bí iṣẹ́ mo ti rí iṣẹ́. Olórí ẹbí tíátíá. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan ni. Kí ló ṣẹlẹ̀ pọ̀ ẹ̀ lọ́bi iṣẹ́. Báwo wo mo ti tan iṣẹ́ mi nìyí. Ẹ mà ti ń yọkun brọ́dà tí. Ìgbà tó kàn ọ̀gá ti balẹ̀ ọkàn ti balẹ̀ wọ́n gbé bùkátà nǹkan tó ń bùkátà sórí mọ́. God bless you jàlẹ olórí ẹbí. God bless you sir. Thanks for being there. Ẹ ṣé gan ni. Olórí ẹbí bẹ́ẹ̀ la fẹ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí Sunday single connect la máa fi ṣe. Next Sunday lè. Ẹ jẹ́ dá padà. Olórí ẹbí Monday to Saturday ó ti tó fún gbogbo yín. Ẹ jẹ́ káwá ta ní ìdí péjì. Bàtí very dark man tiẹ̀ ti bá wa dá sọ̀rọ̀ ìkíní máa jẹ́ ká relieve ó máa easy yes ṣe ẹjẹ́ ká padà sí show wa. Ẹ lọ bá làgàtà fún yín lọ́kọ. Àwọn kan máa ń ṣe wọ́n ṣe Friday àwọn la ní show single connect ní Sunday. Ẹni sùúrù mama tí ọ̀dọ̀ làgàtà bẹ́ẹ̀ mama dóra yín ẹ̀yin tẹ́ ti lọ́kọ ńlé tọkọ yóò fi lọ wò ta làwọn ń kọ́ lórí ọ̀dọ̀ làgàtà tí wọ́n fi máa kọlẹ̀ dáadáa tí wọ́n fi máa wọ kọ́nà kọ́nà tí wọ́n máa neat lórí ògùn lórí òkú. Ẹ má sọ yẹn fún wa mú àti gbọ́ ẹ ṣe. Ìyẹn là ń ṣe ń bẹ̀ gbọ́ lọ́dọ̀ bọ̀dọ̀ láti. Ẹ̀jẹ̀ tún pàdé wa lálẹ́ Monday o every Monday to Friday. Mama tí 1 minute tó lórí ẹbí bá ti lọ ẹ máa bọ̀ ọ̀yọ́ mi wà online ká lọ gbọ́. Àwọn àbẹ̀ àtúbọ̀ àgànù sí ń bẹ̀. Monday to Friday ẹ join wa lórí health is wealth.